everyone. Daddy, we celebrate your holy name. Agbórúkọ yín ga, ayé lógo, orí ọ̀fẹ́ àti àánú yín, èyí tí a tún nígbà lówùúrọ̀ yín, Olúwa ṣé, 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 onídùúró wa, aláàánú wa, olóore wa, olùpèsè wa, olùrànlọ́wọ́ wa, gbanigbani tá a sáyà, ayérayé ṣé, ayérayé ṣé, ayérayé ṣé, ayérayé ṣé, ayérayé ṣé, ayérayé ṣé lórí ẹnì kọ̀ọ̀kan nínú ilé yìí, lórí ọmọdé wa, lórí àgbà wa, lórí ọkùnrin wa, lórí obìnrin wa, fún àánú ńlá tí a rí gbà, ayérayé ṣé, ayérayé ṣé, ayérayé ṣé, àtòbíjú ẹ ṣé, ọba ṣé, ayé lógo ní gbogbo ọ̀nà, agbé yín ga, agbé yín ga, agbé yín ga, èyí ní ọjọ́ mìíràn nínú oṣù yìí, ayérayé ṣé, ayérayé ṣé, ayé lógo ní gbogbo ọ̀nà, ẹ̀yin náà ni lánàá lónìí, ọba lọ́jọ́ gbogbo, aláàánú wa, olùrànlọ́wọ́ wa, ẹ̀mí mímọ́, àṣeyín lọ́ba, àṣeyín lọ́ba, àṣeyín lọ́ba, àṣeyín lọ́ba, àṣeyín lọ́ba, láìsí ẹ̀yin kò sí àwa, agbéyínga fún àánú tá a rí gbà throughout the month of March. You have been guiding us, you have been protecting us. We thank you for the gift of life. Agbéyínga fún oṣù yìí, torí pé oṣù yìí ẹ jẹ́ kó dìwà mẹ́rù lọ, ìbànújẹ́ ẹ jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa, ìfẹ́ ọ̀tá ẹ jẹ́ kó ṣẹlẹ̀ wa lórí, èròǹgbà ọ̀tá ẹ jẹ́ kó ṣẹ lórí ayé wa, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé, àtóbijù ẹ ṣé, ayérayé ẹ ṣé lórí ọmọdé wa, lórí àgbà wa, lórí obìnrin wa, lórí ọkùnrin wa, lórí àwọn ọkọ, lórí àwọn aya, ọba tí ò jẹ́ ká rí ìdìbàjẹ́, ó pa májẹ̀mú rẹ mọ́ lórí ayé wa, ayérayé ẹ ṣé, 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 lórí pé ẹ jẹ́ ká rí ìdìbàjẹ́ lórí ara wa, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé, agbéyínga, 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 àṣeyínlọ́ba, ayìn lógo fún orí fún orí ẹ̀rí, fún ọ̀nà àrà, fún ọ̀nà agbára, èyí tẹ́ ń gbà láti fi ṣiṣẹ́ agbára nínú ayé wa, ẹ fi wá sílẹ̀ fún ọ̀tọ̀ láti lágbára lórí ayé wa, ìkẹ̀kọ̀ àwọn pẹ́yẹpẹ́yẹ, ẹ jẹ́ ká wọbẹ̀, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé, atóbijù ẹ ṣé, agbéyínga lọ́pọ̀lọpọ̀, àṣeyínlọ́ba, ayìn lógo, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, you are worthy to be praised, the King of Kings, the Lord of Lords, the Most High God, the Mighty One in battle, our advocate, olùrànlọ́wọ́ wa, aláàánú wa, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, Olúwa ẹ ṣé, torí pé ẹ tún ṣe wá ní alààyè ọkàn lọ́jọ́ tèmi, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ayérayé ẹ ṣé o, atóbijù ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé, Olúwa gba ọpẹ́ wa, ògo ni fún orúkọ mímọ́ yín, ògo ni fún orúkọ mímọ́ yín, ó ní ká wá sí ẹnu ọ̀nà yín tí àwa ti ọpẹ́
tí àwa ti ìyè a ṣe yín lọ́ba. Ẹ jẹ́ ká gbé orúkọ Ọlọ́run ga, ẹ jẹ́ ká yìn ín lógo. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù yìí tí wọ́n rí ẹ̀yìn rẹ̀. Ọlọ́run tó pa wá mọ́, ọba tó kà wá yẹ, Ọlọ́run tí ò jẹ́ kí ẹ̀mí wa sọnà, ọba tí ò jẹ́ kí ogun ayé borí wa. Ẹni tó bá ní ẹ̀mí òun ló máa sọ kókó òun fẹ́ nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ọba tó pa wá mọ́, ọba tó jẹ́ kí ẹ̀mí wa kó ṣe iyebíye ní ojú rẹ̀. Kò fi wá sílẹ̀ fún àwọn ọ̀tá wa láti pa, kò fi wá sílẹ̀ fún wọn láti kọlù. Ọba tó fi àánú rẹ̀ gbà wá, Ọlọ́run tó dúró tì wá nígbà tí ogun dé, ó fi àánú rẹ̀ gbà wá. Ayérayé ẹ ṣeun, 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 ayérayé ẹ ṣeun. Ọlọ́run ní ti ẹ̀ṣẹ̀ lówùúrọ̀ yìí, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá, Olúwa dáríjì wá. Tá a bá rí àkọlé ẹ̀ṣẹ̀ èyí tó lè takò àdúrà wa ti àárọ̀ yìí, Olúwa dáríjì, ayérayé dáríjì, àtòbìjò dáríjì, ọba ọba dáríjì. Fi àánú yín gbà wá, fi àánú yín gbà wá. Má jẹ́ a ṣe lásán, ẹ fàwí ẹ̀ṣẹ̀ wa ya, ẹ fi àánú yín dáríjì, ẹ fi àánú yín dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè fa kí àdúrà wa tó àrùn rẹ̀ má ṣe ìtẹ́wọ́gbà, Olúwa dáríjì. Èyí ní ọjọ́ ìṣẹ́gun èyí tó gbẹ̀yìn nínú oṣù yìí, tá a bá rí àkọlé ẹ̀ṣẹ̀ wa tó lè takò àdúrà tiwa, Olúwa dáríjì. Jí a rí ọ láàárọ̀ yìí, ẹ má jẹ́ a ṣe lásán. Jésù Olúwa wa, àmín. God bless you everyone. Good morning, good morning. God bless you. Please let's share so others can join us as soon as possible. Ẹ jẹ́ a sáré share. Ẹ jọ̀ọ́, we are still expecting more of us, many of us. Let's share so others can join us. God bless you for doing that. Èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́, èmi ò yìn ọ́. Èmi ò yìn ọ́ Ọlọ́run mi. Ìgbà tí mo wà láyé, ṣé wọ́n ló tọ́ láti yìn? Ó yìn ọ́ Ọlọ́run. Àwa ò yìn ọ́ o. Àwa ò yìn ọ́, àwa ò yìn ọ́, àwa ò yìn ọ́. A ó yìn ọ́ Ọlọ́run wa. Ọba tó ra wá padà lọ́wọ́ ikú òjijì. A ó yìn ọ́ Ọlọ́run wa. Ayérayé nú àwọn ọ̀rọ̀ agbé yín ga lẹ́ẹ̀kan sí, ẹ máa jọba lọ, ẹ máa jọba lọ, ẹ máa jọba lọ nínú ìdílé kọ̀ọ̀kan. Ayérayé ẹ máa jọba lọ lórí ẹnì kọ̀ọ̀kan. Ayérayé ẹ máa jọba lọ lórí ọmọdé wa, ẹ máa jọba lọ lórí àgbà wa, ẹ máa jọba lọ lórí obìnrin wa, ẹ máa jọba lọ lórí ọkùnrin wa, ẹ máa jọba lọ lórí iṣẹ́ wa, ẹ máa jọba lọ lórí ọ̀nà wa, ẹ máa jọba lọ ní gbogbo ọ̀nà. Ayérayé máa jọba lọ nínú ìdílé kọ̀ọ̀kan. Olúwa máa jọba lọ. Gbogbo ẹ̀yin tẹ́ múra ṣàmì láàárọ̀ yìí lórúkọ Jésù. Bí oṣù yìí ṣe parí, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀, ojú òní tiẹ̀ lórúkọ Jésù. Bí ilé ìní ṣe mọ́ lórúkọ Jésù, wàá rí ọwọ́ Ọlọ́run ní ọ̀tọ̀. Lórúkọ Jésù wàá rí ìyanu rẹ̀ ní ọ̀tọ̀. Lórúkọ Jésù wàá rí agbára rẹ̀ ní ọ̀tọ̀. Lórúkọ Jésù wàá rí ògo ọ̀tọ̀. The steadfast love of God never ceases. They are new every morning. They are new. His mercy never ends. They are new every morning. You will see the mercies of God in the mighty name of Jesus. You will see the hand of God in the mighty name of Jesus. Lórúkọ Jésù, ojú òní tiẹ̀, bí ilẹ̀ ìní ṣe mọ́. Lórúkọ Jésù wàá rí ọwọ́ Ọlọ́run. Lórúkọ Jésù wàá rí ògo Ọlọ́run. Lórúkọ Jésù wàá rí ìyanu rẹ̀. Lórúkọ Jésù wàá rí ọwọ́ agbára rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ múra ṣàmì lórúkọ Jésù. Ọwọ́ ìtìjú tó ń bẹ rìnrìn àjò láti àárọ̀ yìí lọ, ọba àwọn bá mú un so. Lórúkọ Jésù ojú òtún tiẹ̀ mọ́, ayé ò ní yẹ̀yẹ́ rẹ̀. The Bible says the Lord said we should pray this morning. Hallelujah. Concerning the spirit of rejection.
concerning the spirit of rejection, any mark that is called rejection in your life. Múra ṣe àmì yẹn, we have just 30 minutes. Gbogbo àmì tán pè ní àmì ìkọ̀sílẹ̀, èyí tó jẹ́ kó o wà láìsí ìrànlọ́wọ́ lórúkọ Jésù láàárọ̀ ìbí oṣù yìí ṣe ń parí. Ó yá, ó fi ayé rẹ̀ sílẹ̀, ó fi ayé rẹ̀ sílẹ̀, ó fi ayé rẹ̀ sílẹ̀, ó fi ayé rẹ̀ sílẹ̀. Every mark of rejection that is making your helpers to reject you, that is making your helpers to watch you from afar without helping you, that is making them walk out of your life without helping you, it is removed now in the name of Jesus. Every mark of rejection has been placed upon your business, upon your marriage, is removed now in the name of Jesus. I said when you were rejected, from now you will be selected for greatness in the name of Jesus. Níbi tó fi fẹ́ sílẹ̀ àmì tó wà lára rẹ̀, èyí tí ò jẹ́ kí àwọn ènìyàn rere dìde láti ràn ẹ́ lọ́wọ́ lórúkọ Jésù, ó jábọ́ lára rẹ̀, ó jábọ́ láàárọ̀ yìí, ó jábọ́ láàárọ̀ yìí, ó jábọ́ láàárọ̀ yìí, ó jábọ́ láàárọ̀ yìí láti àkókò yìí lọ lórúkọ Jésù. You will be selected for greatness. You will not be denied again in the name of Jesus. You will not be denied where you're supposed to receive glory in the name of Jesus. In the mighty name of Jesus. A lot of people, it will not deny lóṣù. A lot of people not deny in the last month. Lórúkọ Jésù Kristi olùgbàlà, àmì tó wà lára rẹ̀, ètò jẹ́ kán dìnnà ẹ níbi ògo lórúkọ Jésù, ó fi ayé rẹ sílẹ̀ lórúkọ Jésù, ó fi ayé rẹ sílẹ̀. I said you will be selected for greatness from now in the name of Jesus. As you step your feet out of this month, even before you step out, I decree into your life in the mighty name of Jesus. You will be selected for greatness, for merited favor in the name of Jesus. Every mark of rejection in you is removed now in the name of Jesus. Àmì tó wà lára rẹ, àmì tó wà lára rẹ, àmì tó fi sí ẹ lára, àmì tó fi sínú iṣẹ́ rẹ, èyí tó jẹ́ kí àwọn ènìyàn rere máa fi ẹ́ sílẹ̀ lórúkọ Jésù, ó jáde, ó jáde, ó jáde, ó jáde. Àmì má ní ìtẹ̀síwájú èyí tó wà nínú ayé rẹ lórúkọ Jésù, ó jáde láàárọ̀ yìí. When I was praying, Olúwa sọ fún mi pé gbogbo àwọn tó ń lálàá pé nǹkan gé àwọn jẹ, ó lálàá pé nǹkan gé ẹ jẹ, bóyá ejò ni o àbí ajá ni o, ó lálàá pé ó gé ẹ jẹ. Mo bẹ̀ lórúkọ Jésù, múra ṣe àmì kó o dẹ̀ gẹ́ẹ̀tì omi rẹ́dì. Mo wí lórúkọ Jésù, àmì tó fi sí ẹ lára tó fa ìdádúró lórúkọ Jésù, ó jáde láàárọ̀ yìí lórúkọ Jésù, ó jáde láàárọ̀ yìí. I'll be taking our Bible in from the book of Psalm 27 verse 10. Hallelujah, hallelujah. Look at me. I said rejection is one of the demons that makes it hard for anyone to move to the next level. Baba ti fi àmì ìdádúró sí yàn lára, kì í fẹ́ kí ènìyàn lè kọjá sí ìpele tó kàn. And that's why I decree in the mighty name of Jesus, every mark of rejection that has been placed in on your destiny, I decree it wither down in the name of Jesus. Àmì tán pè ní àmì ìpatì, àmì pé kán pààyàn tì, àmì pé kán takòyàn, àmì pé kí ènìyàn wà lójú kan kó má ní ìtẹ̀síwájú lórúkọ Jésù, ó jáde láyé rẹ̀ láàárọ̀ yìí, ó jáde lórúkọ Jésù, ó jáde. You have been rejected in so many places. As from now you will be accepted, you will be honored in the name of Jesus. You will no longer be rejected in the mighty name of Jesus. Receive that garment of honor. Every garment of rejection in your life is removed in the mighty name of Jesus. That garment of rejection that is making your life stagnant is removed in the name of Jesus. Lórúkọ Jésù, ó fi ayé rẹ̀ sílẹ̀. Aṣọ táwọ̀ fún ẹ èyí tí ò jẹ́ kó lọ lórúkọ Jésù, ó yá kó jábọ́ lára rẹ̀. Aṣọ táwọ̀ fún ẹ, aṣọ àpáti. Sí ìta tó bá wo èèyàn, tó bá wo aṣọ yẹn fún ìyàwó, ó lè fa ìpínyà nínú ilé. Láìtọ̀ ìfowódánilá ìsàkírúrà lè ka òtàbá lè mẹ́nà. Tó bá wo aṣọ yẹn fún ènìyàn lẹ́nu iṣẹ́, ó lè jẹ́ kí àwọn kọ́sítọ́mà máa fi ènìyàn sílẹ̀. Mo wí lórúkọ Jésù, gbogbo aṣọ tó ń wọ̀ fún ẹ, èyí tó ń pè ní aṣọ ìkọ̀sílẹ̀, lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run bọ̀ láàárọ̀ rẹ̀ láàárọ̀ yìí. Àánú rẹ̀ bọ̀, àánú rẹ̀ bọ̀, àánú rẹ̀ bọ̀, àánú rẹ̀ bọ̀, àánú rẹ̀ bọ̀. Arákùnrin ńlá ìtòlè hínà ìsọ̀bì àlọ́lá ìmọ̀ni, múra ṣe àmì níbo tó wà yẹn. Aṣọ tó ń gbé wẹ̀ èyí tí ò bá ìgbà mú lórúkọ Jésù, àánú Ọlọ́run bọ̀ lọ́rùn rẹ̀. Aṣọ àìsàn ni, àánú Ọlọ́run bọ̀ lọ́rùn rẹ̀. Aṣọ ìpọ́njú ni, àánú Ọlọ́run bọ̀ lọ́rùn rẹ̀. Aṣọ ìṣẹ́ ni lórúkọ Jésù. It is removed. That garment of wretchedness is removed in the name of Jesus. That garment of barrenness is removed in the name of Jesus. That garment of stagnation is removed in the name of Jesus.
You were rejected. Àìmọye tó mọ̀ ṣe, àìmọye ọgbọ́n tó ní, but they have been rejecting it. So many times you just block yourself and you begin to cry, I have this wisdom, I can do it. Wọ́n ti reject the wisdom yẹn, wọ́n ti reject the destiny yẹn, gbogbo ẹ̀yẹ tó ti reject níbi tó yẹ kẹ́ ẹ ti rí àánú gbà láti èní lọ. Receive that garment of honor in the name of Jesus. Receive that garment of honor in the name of Jesus. You will be selected for greatness in the name of Jesus. You will not be denied. You will not be denied again in the name of Jesus. You will not be denied again in the name of Jesus. Olúwa ní kí n kíyèsí gbogbo àwọn tán gbàdúrà ẹ láàárọ̀ yìí. You were denied in your marriage. You were denied in your wife's family. You were denied in your husband's family. You were denied at your workplace. I decree to your life, as from now, even your enemies will accept you. They will bless your soul. They will bless your destiny. They will bless your life. You will no longer be rejected in the mighty name of Jesus. Bí Ọlọ́run bá ti place value yẹn sí ẹ lára, nobody will reject you. They will not reject your business. They will not reject your handwork. I decree to your life, that mark of rejection is removed now in the name of Jesus. Àmọ́ kúrò nínú ayé rẹ, àmì ìkọ̀sílẹ̀ lẹ́nu iṣẹ́, àmọ́ kúrò nínú ayé rẹ, àmì ìkọ̀sílẹ̀ nínú ìgbéyàwó, àmọ́ kúrò nínú ayé rẹ, àmì ìkọ̀sílẹ̀ àti bímọ, àmọ́ kúrò nínú ayé rẹ. Begin to move to the next level in the mighty name of Jesus. Psalm 27 verse 10. The Bible says, even if my father and mother abandon me, the Lord will care for me. And that's why I decree to your life this morning, as from now henceforth, the Lord will favor your destiny. In the name of Jesus. When they have rejected your destiny, when they have rejected your business, you will be honored. In the name of Jesus. You will be favored. In the name of Jesus. Garment of affliction is removed. You get here, they reject you. You get here, they reject you. You get here, they reject you. They complain, they conspire, and they overcome you. No. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Láti èní ẹ lọ, bí ọkùnrin àti obìnrin bá gbé ogun dìde sí ẹ, wọ́n máa padà tẹríba fún ẹni. Lórúkọ Jésù, bí ọmọdé àti àgbà bá gbé ogun dìde sí ẹ, lórúkọ Olúwa, wọ́n á padà tẹríba fún ẹni. Gbogbo àwọn tó yẹ kán ràn ẹ́ lọ́wọ́, tí wọ́n ń wò ẹ́ lọ́ọ̀kan, lórúkọ Jésù, wọ́n bẹ̀rẹ̀ sí rí àmì ìmọ́lẹ̀ yé. They begin to favor you. They begin to bless you in the mighty name of Jesus. Gbogbo bí tó ti kọ̀ ẹ́ sílẹ̀. Gbogbo ibi tó ti kọ̀ ẹ́ sílẹ̀, ibi tó ti kọ̀ iṣẹ́ rẹ sílẹ̀, ibi tó ti kọ̀ àwọn ọmọ rẹ sílẹ̀, ibi tó ti kọ̀ ìgbéyàwó rẹ sílẹ̀, lórúkọ Jésù láti èní lọ, ẹ lọ máa gba yìí. Olórí Olúbùnmi, ẹ lọ máa gba iyè. Adérónkẹ́, ẹ lọ máa gba iyè. Ìbùkún, ẹ lọ máa gba iyè. Fúnmiláyọ̀, ẹ lọ máa gba iyè. Elizabeth, ẹ lọ máa gba iyè. Lórúkọ Jésù, Ọlámẹ́jùlọ, ẹ lọ máa gba iyè. Lórúkọ Jésù, the Lord will begin to honor you in the name of Jesus. You will be honored. Olórí Àjọkẹ́, where you have been rejected. Orí Ọ̀fẹ́, Folúkẹ́mi, you will be honored from now henceforth in the name of Jesus. Akin Balógun, where you have been rejected. Adébísí, Ndidi, where you have been rejected. Ọlọ́run Tóba Ọmọlára, lórúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí lọ gba ògo ńbẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí lọ gba iyì ńbẹ̀. Lórúkọ Jésù, ẹ ní gbèbí ayé asán, ẹ ní dánìkan ṣayé yẹn, àánú Ọlọ́run fọ̀hún fún yẹn. Thank you, Jesus. I said rejection is one of the demons that makes it hard for anyone to move to the next level. If you get here, they reject you. How will you move? You get here, they reject you. You get here, they reject you. Is it that you are not good at all? There's something wrong somewhere. I decree in the name that is above every other name, you will not be denied again. You will not be denied again. In the place of your greatness, you will not be denied. In the name of Jesus, where you're supposed to be blessed, Lórúkọ Jésù, you will not be denied. You will be blessed in the name of Jesus. You will be honored. You will be accepted. You will be favored in the mighty name of Jesus. No,
No, you will no longer experience that in the name of Jesus. As from now, you will experience double honor, double favor in the mighty name of Jesus. Double greatness in the name of Jesus. Oh Moshe, lórúkọ Jésù, wà á máa gbà yìí ni. Oh Moshe, lórúkọ Jésù, wà á máa gba ògo tuntun. Oh Moshe, lórúkọ Jésù, wà á máa gba ìbùkún. Oh Moshe, wà á máa rí àánú gbà. A lot of businesses has been rejected. When your customers are rejecting you, it means they don't want that business to move. When your clients are rejecting you, it means they are trying to bring you back to square one. When your helpers are rejecting you, it means they are trying to destroy your ways. I decree, anything called rejection that has been placed upon you, I decree again, lórúkọ Jésù, àmì méje with and free in the mighty name of Jesus. Any man that the devil has placed upon your life that is making you stagnant, that is making helpers reject you, I decree it withered now. Lórúkọ Jésù, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ, kó máa gbẹ. Oró tó fi sí ẹ lára, èyí tó ń jẹ́ ká máa kọ̀ ẹ́ níbi tó yẹ kó o ti rí ògo, lórúkọ Jésù, ó yá kó gbẹ láàárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù bá ṣàn láti orí rẹ bí àtẹ́lẹsẹ̀ rẹ, lórúkọ Jésù, kó máa gbẹ. Thank you, Jesus. He said, even when my mother and father, when they abandoned me, he said, the Lord will care for me. As from now henceforth, they begin to enjoy the care of the Lord. When you get out, when you go out, you will enjoy that care. When you come in, you enjoy that care. In the midst of your enemies, you enjoy that care. In your working place, you enjoy that care. In your academics, you enjoy that care. Wherever you step your feet to, you enjoy that care in the name of Jesus. Ẹlòmíì ò fine kò máa rá mú, but wọ́n promote yẹ. Ẹni tó good gan tó máa rá mú wọn rí. Àmì kan ni láti èní lọ. Begin to move to the next level without anyone or any enemy, any adversaries, any conspirator stopping you. They will not have that power to stop you again. You will move, you will excel, you will make it, and you will shout for joy in the mighty name of Jesus. Bíbélì sọ ní bí tá a ti kọ̀yìn sílẹ̀ yẹn ni pé tọ́mà ó ní tí ẹnikẹ́ni ò kọjá láàrin yín. So God himself knows that when you are rejected, everyone can abandon you. Wọ́n lè pé náà àti ẹ̀ní débẹ̀ àti ẹ̀ní lọ àní bá ṣe àní pé àní lọ rajà lọ́dọ̀ ẹ̀ àní bá ṣe business àní gbà síṣẹ́. God knows that it is very very possible. Ó ní tó bẹ̀ tí ẹnikẹ́ni ò kọjá láàrin yín. He now said something. He said Olúwa sọ ẹ́ di ògo ayérayé, everlasting glory, àti ayọ̀ ìran dé ìran. Yẹn pé that joy will spread from your own generation to your generation and generation and generation. Everyone, all your descendants will enjoy that blessings. I decree to your life, láti èní lọ níbi oríire wọn ní kọ̀ ẹ́ mọ́. Lórúkọ Jésù wọn ní kọ̀ ẹ́ mọ́. Níbi ìgbéga, lórúkọ Jésù wọn ní kọ̀ ẹ́ mọ́. Níbi tó yẹ kó o ti lànà kó o ti rọ́nà àbáyọ, lórúkọ Jésù wọn ní kọ̀ ẹ́ mọ́. Lórúkọ Jésù nínú ìgbéyàwó yẹn wọn ní kọ̀ ẹ́ mọ́. Gbogbo àwọn tó kọ̀ ẹ́ tẹ́lẹ̀ wọ́n á wá ẹ̀rí tọ̀yàyà wọ́n á wá ẹ̀rí tayọ̀tayọ̀ bó ṣe ń rí ẹ lórúkọ Jésù wọ́n máa tẹ àríbá fún ẹ. Gbogbo àwọn tó kọ̀ ẹ́ lórúkọ Jésù wọ́n á fi ògo wá ẹ̀rí lórúkọ Jésù. Níbi tó ti lé ẹ jáde, they will select you back for greatness. When you have been rejected, they will reselect you for greatness in the mighty name of Jesus. Hallelujah. 1 Peter chapter 2 verse 4. The Bible says, as you come to him, the living stone, rejected by human, but chosen by God and precious to him. Ìyẹn ni pé Jésù fúnra rẹ̀ wọ́n kọ̀, hallelujah, but God made him the living stone at the end of the day. Kò jẹ́ kó kú. Bọ́bá ti kọ̀ ẹlòmíì, iṣẹ́ yẹn kú nìyẹn. Òfin ẹ̀gá ti sú. Àti rẹ̀ because ó wò pé kí ló ń ṣẹlẹ̀. I decree to your life, lórúkọ Jésù, you become precious in the sight of all your helpers. They will see you and they will help you. They will see you and they will appreciate you. Nobody will reject you again in the name of Jesus. Gbogbo ohun tó dájọ́
Every mouth of rejection that is speaking against your progress, I decree them withered now in the name of Jesus. Lórúkọ Jésù, the Lord will shut them permanently in the mighty name of Jesus. Gbogbo ohun tó ṣarajọ that are speaking against your progress, speaking against your blessings, against your peace of mind. Lórúkọ Jésù, ayérayé kó pa wọ́n lẹ́nu mọ́. Ayérayé kó pa wọ́n lẹ́nu mọ́. Lórúkọ Jésù, ọba àwọn ọba kó pa wọ́n lẹ́nu mọ́. Ohun tó ń pariwo, pariwo, pariwo. They are speaking louder than your glory. Ó yẹ ká máa fi gbọ́ ògo rẹ nínú ilé yẹn, nínú ayé rẹ, nínú iṣẹ́ yẹn. Ohun tí wọ́n là ń gbọ́ lálálá. Ohun kò dá. Ohun ó máa kúrò. Ohun kò ní dúró. Ohun kò ní ṣiṣẹ́. Ohun kò ní ràánú gbà. Gbogbo ohun tó ń ké lálálálá tó ń bo ògo àti ìyanu rẹ mọ́lẹ̀ láti èní lọ. Lórúkọ Jésù, ayérayé pa wọ́n lẹ́nu mọ́. Lórúkọ Jésù, ayérayé pa wọ́n lẹ́nu mọ́. Lórúkọ Jésù, ayérayé pa wọ́n lẹ́nu mọ́. Gbogbo àwọn ohun tán ní kán kò ẹ́ níbi ògo láti èní lọ. Lórúkọ Jésù, wọ́n dákẹ́jẹ́. Lórúkọ Jésù, wọ́n dákẹ́jẹ́. Bí àwọn kan ṣe ń pariwo Hòsánà sí ọmọ Dáfídì, olùbùkún ni Olúwa, tán pariwo tán èlì ẹ̀. Ẹ máa wo nígbà tó time tó fẹ́ reject ẹ̀. Ṣé rí pé wọ́n tún panupọ̀ náà ní pariwo kill him. That is what people can do. But the Lord said he was rejected by human, but chosen by God and precious to him. In the sight of the Lord, you become precious in the name of Jesus. In the sight of human, you become precious in the mighty name of Jesus. Gbogbo àwọn ohun tẹ́ jẹ́ báwọn náà sọ pé don't do it for her, don't accept her, don't bless her, don't do this for her, don't help her. Àwọn ohun tẹ́ jẹ́ báwọn náà ń pariwo, they are speaking louder than your destiny, and so therefore they are trying to place your destiny under. Ohun wọn là ń gbọ́ lókè àti ìwà rí destiny ẹ̀ kó sọ̀rọ̀. Mo wí lórúkọ Jésù, gbogbo ohun tó ga ju àyànmọ́ rẹ lọ láti èní lọ, ó yá ká tẹríba. Tẹ́ bá rí ohun àwọn tó ń pariwo yẹn, Hòsánà sọ́mọ Dáfídì kíníkan nígbò yẹn tán ni ó yẹ kí ẹni tó fẹ́ sọ pé ẹni tó yẹ pé please don't kill him, help him. Wọ́n jẹ́ káwọn yẹn sọ̀rọ̀. Ohun àwọn ìkà là ń gbọ́ lókè. You need to die. He must die. He must ṣe kíníkan lórí kíni. They rejected Christ, but he was honored. I decree to your life, every evil voice speaking louder than your destiny, I decree them quiet now. In the name of Jesus, they will be shut and they will be shut forever. In the mighty name of Jesus, àwọn ohun àtakò tó ń takò ẹ níbi ìṣerere, àwọn ohun tó jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ, àwọn ohun tó jẹ́ kẹ́kọ̀ọ́ ẹ ní orúkọ tí kìí ṣe tiẹ̀ láti èní lọ, lórúkọ Jésù, ayérayé pa wọ́n lẹ́nu mọ́. When those voices begin to speak louder than you want to explain, you don't have that grace to explain. Because echo tí wọ́n ti bò tiẹ̀ mọ́lẹ̀. You want to prove that you can do it. But echo tí wọ́n ti bò tiẹ̀ mọ́lẹ̀. Àìmọye àwọn ológo tó rá láàárín àwọn èèyàn lásán. Àwọn èèyàn lásán náà ń pariwo wọn jẹ́ kó lógo sọ̀rọ̀. Torí pé wọn jẹ́ kó ráàánú gbàdébẹ̀. Débi kó bá tiẹ̀ fọhùn. Mo wí lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, ohùn rẹ̀ ó yá kó jáde níbi gíga. Lórúkọ Jésù, gbogbo ohùn àwọn abínú ẹni tó bo ohùn tiẹ̀ mọ́lẹ̀, lórúkọ Jésù ó yá kó dákẹ́jẹ́, ó yá kó dákẹ́jẹ́. When you speak from that export, men and women will bow. Men and women will bow. They will listen to you and they will bless your soul. They will bless your life in the mighty name of Jesus. Can you pray this prayer? Every evil voice speaking louder than my destiny. Ohun òkùnkùn tó ń sọ̀rọ̀ gbogbogbò ju àyànmọ́ mi lọ tí ò jẹ́ káyànmọ́ mi sọ̀rọ̀, ẹ dákẹ́jẹ́. Nídìí iṣẹ́ ẹlòmíràn ti ń pariwo iṣẹ́ ò dá o, fake ló ń dá o, wọ́n ti fi bo àyànmọ́ rẹ̀ mọ́lẹ̀. Láì tòdà bá lè láì kàwó fàdá máa ń sọ̀rọ̀. Ohun tó fẹ́ kọ̀ díẹ̀ máa ṣe sí mi tó ní mi ò dá. Ó dẹ̀ mọ̀ pé ó dá, ó mọ̀ pé ó nice, ó mọ̀ pé kò sí nǹkan tó lè fún yàn, bọ̀ wọ́n ṣáà máa sọ pé ó dá. Ohun tó fẹ́ bo àyànmọ́ ògo rẹ mọ́lẹ̀, ohun tó fẹ́ bo àyànmọ́ ògo rẹ mọ́lẹ̀, gbàdúrà yẹn bí tó wà yẹn, ohun tó fẹ́ bo àyànmọ́ mi mọ́lẹ̀, ó yẹ dákẹ́jẹ́. My destiny begin to speak. I will not be rejected again. I will be favored. I will be honored in the mighty name of Jesus.
kò fẹ́ kó sọ̀rọ̀ òun ló ń sọ̀rọ̀ ohun tí wọ́n ló ẹ bá wo gbogbo àwọn tó wà ń di ṣé bá ti wà ní Passion Week láwa yìí Passion Week láwa yìí you have studied more about how Jesus entered Jerusalem, how they they were honoring him at the end of the day gbogbo ẹ̀ nípò ya ní ẹ̀pá nípò ya o àwọn tó fẹ́ sọ̀rọ̀ gan gbogbo àwọn tó mọ̀ ní gan they denied him. Even Peter himself denied Jesus. And when he saw that the enemies were much, that is one thing. But you have to pray. Every voice speaking louder than my destiny. Kò dá ẹ má fẹ́ ọmọ burúkú ni. Wọ́n lọ sádùúgbò yìí àwọn bíi mẹ́wàá tí ní kó má fẹ́. Èèyàn bíi 20 ní kó má fẹ́. Ẹ̀rọ ń bẹ nìyẹn. Ilé tí gbọ́dọ̀ ní kí n bá fẹ́ kí n má fẹ́ yìí. Tí bá fẹ́ gbọ́, ìyẹn ni pé their voice is speaking louder than your destiny. Every evil voice speaking louder than my destiny. Be shut this morning. Be shut forever. In the mighty name of Jesus. Be silent. Egbadada. Kò tí ì rí ẹrí. Gbogbo ìtàn sọ nípa ẹ ló gbàgbọ́. Kì í ṣẹ́jú ẹ̀yìn tán sọ ni. Gbogbo ohun tó ń ké lálálálálá bí ohun àwọn ìkà. Àwọn èèyàn bí tó gbé Jésù. Àwọn èèyàn burú gan o. Àwọn náà máa lóòdà. Ṣùgbọ́n tí Ọlọ́run bá ti arrest ẹnu wọn, they will not speak against your destiny again. Everything will move better in your life. I said that stagnation, that rejection can cause stagnation, can cause pains. Ẹlòmíì àmà sọ pé why now? Please don't be so me. I'm not like that. Wọ́n kàn bá mi jẹ́. Ohun tí wọ́n ti wá ń sọ̀rọ̀. Ó wá ń sọ̀rọ̀ lálálá ju àyànmọ́ rẹ lọ. Every evil voice speaking louder than my destiny be shut now and forever. In the mighty name of Jesus. Yes, every negative voice speaking louder than my destiny. Ohun òdì tó ń sọ̀rọ̀ lálálá ju àyànmọ́ mi lọ. Hinna ituli hunla ikataba leme sobili. Ara koli virimi hinna le ka ufataba lo la mire. Oye dákẹ́jẹ́. Hallelujah. Psalm 94 verse 14. Hallelujah. See, let me pray for you first. That ugly situation you are facing right now is over. Ó ti tán lórúkọ Jésù. Ìṣòro ohun tó wà nínú ẹ̀ tẹ́ pé it's so disgusting. You just look at yourself and say, what is happening to me? Even sometimes you look at it and you hate yourself like you need to die. That ugly situation you are facing right now is over in the name of Jesus. That bitter situation you are in now is over in the name of Jesus. Láti èní lọ, bẹ̀rẹ̀ sí gbádùn ògo Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbádùn ayọ̀ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí rí ìtẹ̀síwájú, bẹ̀rẹ̀ sí rí ìbùkún lórúkọ Jésù. You will not be forsaken again. You will not be rejected again in the mighty name of Jesus. Àwọn ìṣòro tí ò jẹ́ orẹ́rìn, àwọn ìṣòro tó ń gbomijé lójú rẹ, àwọn ìṣòro tó fẹ́ pa ayọ̀ rẹ, àwọn ìṣòro tó fẹ́ gbà àlàáfíà, ló fẹ́ fún ẹ ní IBP, ló fẹ́ fún ẹ ní àwọn àìsàn oríṣiríṣi lágọ̀ọ́ ara. Lórúkọ Jésù láti èní lọ kàn dákẹ́jẹ́, lórúkọ Jésù kàn dákẹ́jẹ́. Lórúkọ Olúwa bẹ̀rẹ̀ sí ṣohun gbogbo nínú ìrọ̀rùn. That ugly situation is over in the mighty name of Jesus. Every voice speaking louder than your destiny, I decree them silent in the name of Jesus. Orúkọ tán pe ẹlòmíì, ohun tán ké lórí ẹlòmíì, ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kẹ́yìn sí destiny ẹ̀. And if papers are backing your destinies, it means they want your destiny to suffer. That's your ugly situation is over. You are coming out in the name of Jesus. And you experience that turnaround in the name of Jesus. Lórúkọ Jésù ìyà ò ní jẹ ẹ́ mọ́. Ohun tó pariwo la. Tó ń ké la. Ó fẹ́ sọ̀rọ̀ wọn àjọ sọ̀rọ̀. Ó ń gbogbo ògo àti ìbùkún rẹ mọ́lẹ̀. Ó ń gbogbo àǹfààní rẹ mọ́lẹ̀. Lórúkọ Jésù wọ́n dákẹ́jẹ́. Láti èní lọ, gbogbo ènìyàn máa rí ògo tuntun nínú ayé rẹ̀.
Hallelujah. Psalm 94 verse 14. We are rounding up now. For the Lord will not reject his people. Only for the Lord will not reject his people. He will never forsake his inheritance. Àwa ni ogún rere rẹ̀, àwa ni ènìyàn rẹ̀, ó ní kò ní kọ̀ wá sílẹ̀. Lórúkọ Jésù láti èní lọ, àmì ọmọ, àmì àlùbáríkà, àmì ìgbédìde, àmì ìfọkànbalẹ̀. Lórúkọ Jésù ó yá kó balẹ̀ ẹ́. Lórúkọ Jésù ibi tá ti kọ̀ ẹ́, Ọlọ́run kọjá lọ síbẹ̀ ó lọ tún ẹ ṣe. Ayérayé lọ tún ẹ ṣe, ẹ̀mí má lọ tún ẹ ṣe. Ogún Ọlọ́run ni ẹ́. Lórúkọ Jésù ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ìfọkànbalẹ̀. Ògo Ọlọ́run yí ẹ ká. Gbogbo ènìyàn rí àmì tuntun nínú ayé rẹ. Gbogbo ènìyàn rí ògo tuntun nínú ayé rẹ. Ó fẹ́ ká gbàdúrà yìí. Wàá gbà dáadáa, wàá gbà dáadáa. I will no longer be rejected. I will be selected for greatness from today. In the mighty name of Jesus. Wọ́n ti fi ọ̀pọ̀lọpọ̀ irú ẹlòmíì ṣe àpínlẹ̀. I will no longer be denied. I will not be rejected. I will be selected for greatness in the name of Jesus. Wherever I step my feet to, I will be selected for greatness. I will be favored. I will be honored. I will be selected for divine greatness from now henceforth. Gbogbo àwọn ọmọ tán ní ẹ lọ sí gbẹ́lẹ̀. Àwọn náà orí ọ̀fẹ́ lọ́run ló bá wọn débẹ̀. I will not be denied again. I will be selected. Our contractors will not submit quotation. I will no longer be rejected. I will be selected. Yes. Níbi tí wọ́n ti rí orúkọ mi, wọ́n á máa yàn mí fún ògo ni. Wọ́n á máa yàn mí fún ìgbédìde ni. Wọ́n á máa yàn mí fún ìbùkún. Wọ́n ò ní kọ̀ mí sílẹ̀. Wọ́n ò ní kọ̀ mí sílẹ̀. Lórúkọ Jésù. Wọ́n ò ní kọ̀ mí sílẹ̀ mọ́. Gbàdúrà yẹn dáadáa. I will no longer be rejected. I will be selected for greatness in the mighty name of Jesus. I will be selected for greatness in the name of Jesus. I will no longer be rejected. Wọ́n ò ní reject àwọn ọmọ mi níbi ògo mọ́. Wọ́n ò ní reject àwọn siblings mi níbi ògo mọ́. Wọ́n ò ní reject ọkọ mi, aya mi níbi ògo mọ́. They will begin to accept us in the name of Jesus. Olórí kẹta máa ń pè pé mo mọ̀ ṣe mi ò mọ̀ ṣe o. Ọmọ Ọlọ́run fààyè gbà mí kí n rí àánú gbà. Yes, I will be selected for greatness, for blessings, for merited favor in the name of Jesus. Every mark of rejection is removed. Mo bẹ̀rẹ̀ sí rí iyì, mo bẹ̀rẹ̀ sí gba ògo. They will not back me and my husband. They will not back me and my wife. They will not back me and my helpers in the mighty name of Jesus. Hallelujah. Psalm 94 verse 44. The Lord will not reject his people. He will never forsake his inheritance. Yes, lórúkọ Jésù. Torí pé mo jẹ́ ènìyàn Ọlọ́run. Torí pé o jẹ́ ènìyàn Ọlọ́run. Láti èní lọ mo wí sínú ayé rẹ. Wọn ò ní kọ̀ ẹ́ níbi ògo mọ́. Gbogbo bí tó ti kọ̀ ẹ́, gbogbo bí tó ti reject ẹ, láti èní lọ, wọ́n á bẹ̀rẹ̀ sí accept ẹ. O fine, o fine. Àìmọye àwọn tó ń fine tó ẹ̀. They're ugly. Ó dẹ̀ pé bí ọkùnrin ṣe ń kẹ́ wọn lélẹ̀. Bí ọkùnrin ṣe ń gbé wọn lélẹ̀. Bí ọkùnrin ṣe ń gbé wọn lélẹ̀. Ẹlòmíì gan ò lójú. Ó rọ́kọ o. Ọkùnrin míì gan ò fáìn. Ó rí ìyàwó tó dáa. Láti èní lọ, ó bẹ̀rẹ̀ sí ń gba iyì. Ó bẹ̀rẹ̀ sí ń gba ògo tuntun. Ó bẹ̀rẹ̀ sí rí ìbùkún Ọlọ́run. Psalm 128 verse 22. Psalm 128 verse 22. The stone the builders rejected has become the cornerstone. Can you pray? As from today, I will become the cornerstone. Mo di pàtàkì igun ilé. The Bible says, the stone the builders rejected has become the cornerstone. Hallelujah. I will become the cornerstone in my family. Begin to pray it. I will become the cornerstone in my husband's family, in my wife's family, among my siblings, among my friends. I will become the cornerstone in the mighty name of Jesus. I will not be rejected again. Only òkúta tí àwọn ọ̀bọ̀lé kọ̀ sílẹ̀. Olúwa di pàtàkì igun lé. Mo di pàtàkì igun lé. Gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí rí ògo tuntun nínú ayé mi. Gbàdúrà yẹn níbi tó wà yẹn. Thank you, Jesus.
tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di pàtàkì igun lé Ọlọ́run. Mo di pàtàkì igun lé. I have become the cornerstone. Ìgbà kan ìyá rẹ lè máa ṣépè, bàbá rẹ lè máa ṣépè, bó o lè méèkì ẹ̀. Ohun tó ń sọ ni wípé láti èní lọ ó wá di pàtàkì igun lé. Tán bá rí ẹ nínú ilé yẹn wọn ò ní lè ṣe nǹkan kan. Bó o bá tí ì sọ̀rọ̀ wọn ò ní mọ tán máa ṣe. Ìyẹn ni pé Ọlọ́run dá ẹ lọ́lá. As from now henceforth I become the cornerstone in my family. They begin to see me, they begin to elevate me, they begin to honor me. Pàtàkì igun lé yẹn mo dì lẹ́gbẹ́. Òpó tó gbé lérò ni pàtàkì, òun ni cornerstone. Òpó tó gbé lérò ni òpó tó gbé lérò tó jẹ́ pé tó bá kúrò nídìí ilé báyìí ilé lè yẹ̀. Yes, I become the cornerstone in my family. Yes, ó di pàtàkì ìmúlé. Gbogbo àwọn tó ń pè ẹ́ lólórí burúkú nígbà kan wọ́n bẹ̀rẹ̀ sí rí ògo Ọlọ́run láyé rẹ̀. Gbogbo àwọn tó ń pè ẹ́ ní aláìnílá nígbà kan wọ́n bẹ̀rẹ̀ sí rí wọ́n bẹ̀rẹ̀ sí pè ẹ́ gẹ̀gẹ̀gẹ̀. Ògo Ọlọ́run wọnú ayé rẹ̀. No more rejection in the mighty name of Jesus. Gbogbo ẹ̀yin tẹ́ ti deal fún promotion. Ẹ̀yin tẹ́ ti deal fún promotion lẹ́nu iṣẹ́. Àwọn tó ń ní láàká ìlú ẹ̀. Àwọn tó ń kàwé tó ẹ̀. Àwọn tó ń lọ́gbọ́n tó ẹ̀. Àwọn ti bọ́ síbẹ̀. Wọ́n ti promote àwọn. Because they are seeing them as the cornerstone. Wọ́n láwọn ẹni àwọn ní ẹ̀mí ibi iṣẹ́ yìí. Àwọn ní life wire ibi iṣẹ́ yìí wọ́n gbọ́dọ̀ gé. Láti èní lọ, in that your office you become the cornerstone. You will not be rejected again. In your business, you become the cornerstone. Láàrin gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣe òwò yẹn ládùúgbò yẹn, you become the cornerstone in the name of Jesus. Among all your contemporaries, you become the cornerstone. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin tẹ́jọ́ ń ṣòwò, ẹ̀yin tẹ́jọ́ ń tajà, ẹ̀yin tẹ́jọ́ ń ṣiṣẹ́ yẹn, lórúkọ Jésù, you become the cornerstone. Ó di pàtàkì igunlé ní àdúgbò yẹn, ó di pàtàkì igunlé nínú ilé yẹn, ó di pàtàkì igunlé gbogbo ibi tí o bá dé, ó di pàtàkì igunlé. Thank you, Jesus. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di pàtàkì igunlé. Ayé ẹ gbọ́dọ̀ di testimony. Iṣẹ́ rẹ ẹ gbọ́dọ̀ di testimony. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tó kọ̀ ọ́ lẹ̀. Like one of my friends, only my daddy said, I'm a lazy person. Pé ọ̀lẹ ló ń ṣiṣẹ́ Olúwa, so therefore they rejected him in his family. I said, bóyá torí pé wọn wá láti ìlànà yẹn kò yé wọn dáadáa. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ ní pàtàkì ìbúlé tó gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní pé báwo ni báwo bẹ̀rẹ̀ sí ní pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pé wọ́n bẹ̀rẹ̀ sí ní warí. Ẹni bí Ọlọ́run ṣe sọ ayé rẹ̀ ní testimony. Iṣẹ́ tó ń ṣe yẹn wọ́n kọ̀ ẹ́ lẹ̀. Hey now, they told me say you are a lazy man, you don't want to work. The last thing that Ọlọ́run ti pè é, ṣé inú bedroom lọ́lọ́run ti pè é ni àbí inú toilet? Kí ló ṣe lọ́wọ́ gbà lọ́lọ́run pè é? Wọ́n bẹ̀rẹ̀ sí béèrè different questions lọ́wọ́ ẹ̀. Bọ́ọ̀bá tó ní ìpè ò máa ń fi yàn lẹ̀. Ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ránṣẹ́ wọn máa sá padà. Yes, the devil wants you to feel inferior. Nígbà tó bá bẹ̀rẹ̀, and the Bible says we should not despise our little beginning. We will put that inferiority complex. Afẹ́ gbé wẹ̀, àwọn kan lè máa ní kí ló ń wí kí ló ń sọ. Pẹ̀lú ọlọ́mọ pé Ọlọ́run ló pè é. And if you continue to serve him in truth and in spirit, it will eventually make you the cornerstone in that family. So ohunkóhun tó bá ti ń ṣe, tó bá ti mọ̀ pé Ọlọ́run ti support them. Even if they despise your little beginning, máa ṣe dáadáa, máa gbàdúrà rẹ lọ, Ọlọ́run máa gbé ẹ gbà. Wọ́n dẹ́rù ẹ̀rù náà dábàá ọ̀pọ̀lọpọ̀ àwọn destinies ẹlòmíì tí ò fi fọhùn wọ́n dè. Wọ́n dẹ́rù bà ẹ́. Evangelist wọ́n dẹ́rù bà ẹ́. So therefore, wá ta ìpè rẹ sọ́wọ́ àwọn ogun lẹ́yìn. You rejected your calling, you sold your calling. Ẹni tó bá dẹ̀ ta
ìpè ó máa jìyà. Kó o fi millions ṣe business Ọlọ́run yóò jẹ àkáǹtì ẹ̀ o. Àbí tó bá tó lọ kó lọ́wọ́ mo ti rẹ́dì ó wá lè máa múṣẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́gbẹ̀. But don't reject what God has called you to do. Ibi tó o bá ti dé, you become the cornerstone. Your children become the cornerstone. Ẹ máa jẹ́ pàtàkì níbẹ̀. Tí o bá jẹ́ pàtàkì nínú ọ́fíìsì wọn ní fẹ́ kó lọ. Tó bá tún ṣakọ pé no, I want increasement in my salary. They will increase it. Ẹ bá máa ní pé iṣẹ́ kí ló ti ẹ̀ ṣe gan? Iṣẹ́ kí ló ṣe gan? Ẹjọ́ lè lómi àmà rò títí. Iṣẹ́ kí ló ṣe gan kò mọ́ṣẹ́ yẹn ṣe wọ́n dẹ̀ promote wọ́n dẹ̀ kó salary náà. Lẹ́yìn kókàndé kókàndé system ó tán. Ó ti di pàtàkì inú bẹ̀ yẹn ni. Wọ́n ní tí Mrs. Lágbájá ò bá ti sọ̀rọ̀ ní ọ́fíìsì yẹn. Àti ìmọ̀ta fẹ́ ṣe. Wọ́n ní that little boy in that office go and meet him. Ohun tó bá ti sọ la máa ṣe. You become the cornerstone in your family. Wherever you step your feet to, you become the cornerstone. You will no longer be rejected in the name of Jesus. Nínú class tí àwọn ọmọ ẹ wà, they become the cornerstone. Nínú school tó wà, they become the cornerstone. Wọ́n ọmọ yẹn ló ń lead wọn o, ọmọ yẹn ló ń lead wọn o, ọmọ yẹn ló mọ̀ ṣe o. Ẹlòmíì mọ̀ ṣe, ìbọn Ọlọ́run ti sọ ní cornerstone ni. It's only that girl that can recite that thing, that can recite it. She's the one that can lead. Ọmọ yẹn máa bẹ̀ sí ní spirit of excellence. Gbogbo school abẹ́ sí rí pé wow, ẹlọ́wọ́ ẹlòmíì tó fi jẹ́ head girl ní school. Ẹlòmíì tó fi jẹ́ head girl ní school kò wọ́ ọ̀tẹ̀. Ọlọ́run láti kékeré ló ti máa ń gbé èèyàn ga. Gbogbo àwọn èso mo gbàdúrà fún láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin èso pátápátá. Wherever you are, you will be relevant. You will be relevant in the name of Jesus. You will not be irrelevant in the name of Jesus. Wherever you are, in the midst of your friends, in the midst of your peers, you will be relevant. You become the cornerstone in the name of Jesus. Gbogbo bí sí àwọn ọ̀rẹ́ bá ti dé, wọ́n á máa gbé wọn gẹ̀gẹ̀gẹ̀. Your children will not be useless. They will not be useless. In their class, they will not be useless. In their school, they will not be useless. In the house of God, they will not be useless. At home, they will not be useless. Among their friends, they will not be useless. In your family, they will not be useless. In the mighty name of Jesus Christ. Àwọn tó ń lùlù nínú school yóò ti dé. Àwọn míì mọ̀ lùlù o, ṣùgbọ́n wọn gbá lùlù wọn. Please kó mẹ́ni. Àǹtí a máa gbọ́ nǹkan máa gbé. Wọ́n fẹ́ mú kúrò school gbọ́gbọ́n ní fẹ́ kó mú kúrò school. That child has become relevant in that school. Ọlọ́run ti jẹ́ kí òògùn ọmọ yẹn máa fọ́. Ó ti fi àmì ìgbédìde sí lára. Nínú ọ́fíìsì ọmọ ẹ̀ ló mọ̀ ṣe jù. Wọ́n bá lára ẹ̀gán wọn ní gbé ṣubú o. Wọ́n lè mú wálẹ̀ lórúkọ Jésù. Ìwọ ló mọṣẹ́ yẹn jù ládùúgbò yẹn. It means you have become the cornerstone. Ìwọ ló ọjà ẹ̀ kú jù, ìwọ ló rówó fi ṣòwò jù ní àdúgbò yẹn. You have become the cornerstone. Kò sí tán wá dádúgbò yẹn náà ní bánú ṣọ́ọ̀bù ẹ̀. You have become the cornerstone. Ókè jẹ́ gbàdúrà ìfún yín. Àti fẹ́ máa lọ mi ìfẹ́ ká pẹ́. Orí ọ̀fẹ́ láti di pàtàkì igun lé is grace. Gbogbo àwọn olórin ibùn lórí àwa òjíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run ló lè sọ wá di pàtàkì igun lé. So when you discover that God is wearing you the garment of honor, you must open up tẹ̀ jẹ́jẹ́. Torí kìí ṣe àwọn tọ́lọ̀ ní ká máa honor ẹ̀yẹ kìí ṣe wọ́n ń ṣe ẹranko. So if you treat them like goats or like animals, they can dishonor you, they can tear your garment of honor. You don't buy yellow, me jello. The more the Lord place that garment of honor in you, on you, you must become more humble. Position yẹn Ọlọ́run ló wọ ẹ láṣọ tó fi débẹ̀. I am the ìyá àjọ, I am the bàbá àjọ, I am the kìrìkà. As this was I am, I am the kìrìkà, I am the kìrìkà. No. Ohun tó jẹ́ kí Dáfídì di cornerstone mọ́ Sọ́ọ̀lù lọ́wọ́ nìyẹn. The Lord rejected Saul after he had been the cornerstone for years. But the very moment he became, arrogant and proud, he was rejected. Dáfídì wá ní pàtàkì igunlé awakọ̀ Sọ́ọ̀lù.
gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe tí àmì èrè ò dákẹ́jẹ́ ajẹ́bọ̀rọ̀dé láti èní lọ ẹ lọ di pàtàkì igunlé ọlọ́run tọ́ba ẹ lọ di pàtàkì igunlé olórí adégòkè ẹ lọ di pàtàkì igunlé àjàyí olúwakẹ́mi ẹ lọ di pàtàkì igunlé augustine matthias ẹ lọ di pàtàkì igunlé adéọlá sidikat ẹ lọ di pàtàkì igunlé raymond daus fẹ̀yìntọ́lá bíọ́lá ẹ lọ di pàtàkì igunlé akin balógun elizabeth balógun ẹ lọ di pàtàkì igunlé asisat adébáyọ̀ ẹ lọ di pàtàkì igunlé àwọn ọmọ yìí di pàtàkì igunlé ọlámi jùlọ àìdí júmẹ̀ lórúkọ jésù ẹ di pàtàkì igunlé adésàyà ẹ di pàtàkì igunlé lórúkọ jésù olórí àjọkẹ́ lórúkọ jésù ẹ di pàtàkì igunlé orí ọ̀fẹ́ lórúkọ jésù ẹ di pàtàkì igunlé nífẹ̀ẹ́ mi ẹ di pàtàkì igunlé lórúkọ jésù. wọ́n kó àwọn òjíṣẹ́ bíi 50 they are all serving under the same church. òye tó kéré jù láàrin wọn ló di pàtàkì ìkúnlé. orí ọ̀fẹ́ láti di the grace to become the cornerstone in your family wherever you step to receive it this morning in the name of Jesus. Now let me tell you, ẹ̀dá ènìyàn tó bá máa di pàtàkì igunlé ó gbọ́dọ̀ máa kíyèsí ọ̀nà rẹ̀. Hallelujah. You have given your life to Christ. Àmọ́ pé o ti fa ayé rẹ fún Jésù. Wà ìyá lè fa ayé ẹ̀ fún Jésù kó tún ní àwọn ìgbéraga, àwọn ẹ̀mí arrogant spirit. Yes, Sọ́ọ̀lù fa ayé rẹ̀ fún, ó fa ayé rẹ̀ lẹ̀. Ó wu Ọlọ́run ló fa àánú gbà lóyàn. He was selected under grace. So many times you don't know you are. It is privilege you have received from God. It is grace. So anyone that misuse the grace of God, ó lè di òótán kọ̀ sílẹ̀ o. Ó ní má lo mi lálò pati bí aṣọ tó gbó. Ṣáà máa lò mí lọ, màá máa kọ̀ mí sílẹ̀ o. Bí aṣọ tó gbó, jẹ́ kí n lè jọba lókè pẹ̀lú rẹ. Ìwọ ló ń lò mí o, màá máa kọ̀ mí sílẹ̀ o. Ó mọṣẹ́ yẹn ṣe, ó máa ṣọ́ràn dáadáa, Ọlọ́run ló lò ẹ́. I used to tell my tailor, I said, God has blessed you because I appreciate Ọlọ́run nínú ayé rẹ̀. À ń gbàṣọ wá fún ẹ 11,000, 10,000 bó ṣe máa ràn nìyẹn. Dẹ̀ ní complain. You have become the cornerstone in this area. So tá a bá sì gbàṣọ dé ṣọ́ọ̀bù ẹ̀ ẹlòmíì ò bá rán dáadáa. Ó kúkú lò nǹkankan fún wa, ó lò nǹkankan, àánú lórí gbà. Allah ó ti mìíràn hálì ó sọ fírun ká ìtàbà lómi iná lójèrò nẹ̀. Bí ọkọ ẹ bá ń tẹ́tí gbọ́ ẹ àánú lórí gbà. Bí ìyàwó ẹ bá ń tẹ́tí gbọ́ ẹ àánú lórí gbà. Bí àwọn ọmọ rẹ bá di best friend yẹ àánú lórí gbà. Màmá kọ̀ mí sílẹ̀ o. Bí aṣọ tó gbó, jẹ́ kí n lè jọba lókè pẹ̀lú rẹ. Some had that humble beginning. But nígbà tí kíní yẹn wọ brain yẹn. Position wa má jẹ́ ó wọ brain wa o. Iṣẹ́ rẹ yẹn má jẹ́ ó wọ brain yẹn jù. Ọlọ́run ti fẹ́ sọ ẹ́ di pàtàkì gun lé báyìí. Ẹ máa rẹ́ lómi bó ṣe sáré ga ló ṣe sáré wálẹ̀. Torí bó ṣe ń lọ yẹn, ó ti gbàgbé ké Ọlọ́run ló ń gbóhùn lọ. Ó dàbí ìgbà tí Jésù wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́. Hallelujah. Ẹ jẹ́ sáré fún wa ní mi ò kí n fẹ́ ṣe wàásù until Saturday, but let me just talk about this. Nígbà tí Jésù wà lórí kẹ́tẹ́kẹ́tẹ́, tí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wọ Jerusalem, gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pariwo, wow, wọ́n wá kẹ́tẹ́kẹ́tẹ́ tó sì wà ń bẹ̀ láti bí decades that nobody was, àwọn àni ẹ lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn wá, ẹni Olúwa ní fi ṣe. Wọ́n bá mú kẹ́tẹ́kẹ́tẹ́ ni ọba mi bá gorí ẹ̀. Bó ṣe gorí ẹ̀ gbogbo àwọn tó máa ń gbá kẹ́tẹ́kẹ́tẹ́ lójú tó ń fún lóúnjẹ tó máa sáńpà pé kẹ́tẹ́kẹ́tẹ́ gbá kẹ́tẹ́kẹ́tẹ́ tó sì gbó sórí ìṣó. As soon as Jesus entered
tó gorí ẹ̀ báyìí ó yá kẹ́tẹ́kẹ́tẹ́ níṣó ló bá di pé wọ́n ń tẹ́rọ̀ gílẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́ tí gbogbo ayé tán ti kọ̀ tán ti ẹ̀ka kún náà bá bẹ̀rẹ̀ sí ń tẹ́rọ̀ gílẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́ náà bẹ̀rẹ̀ sí ní pọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ lé wọ́n kẹ́tẹ́kẹ́tẹ́ náà lè súnmọ́ mọ́ Jésù ti gbé kẹ́tẹ́kẹ́tẹ́ lárugẹ. Inna ilé òkà òtábà rónì àlẹ́ sàfẹ̀lì hímà lójì òkà tábà nìlà Jésù gbé kẹ́tẹ́kẹ́tẹ́ lárugẹ bó ṣe gbé kẹ́tẹ́kẹ́tẹ́ tiẹ̀ náà lárugẹ nìyẹn o pé ẹjẹ́ tiẹ̀ fọmọ yìí hàn má lo mi lálò pati iṣẹ́ tó mọ̀ ṣe yẹn àìmọye àwọn tó ti dà tí àlòpàtì ń di ẹ̀ bí aṣọ tó gbó jẹ́ kí n lè jọba lókè pẹ̀lú rẹ ṣá máa lò mí lọ ṣá máa lò mí lọ ọmọ jẹ́ ṣèkéṣù gbogbo àdúgbò wa ń jẹun ní ṣọ́ọ̀bẹ̀ Ọlọ́run ló gbé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ lárugẹ o ṣe rí nígbà Jésù gorí kẹ́tẹ́kẹ́tẹ́ tán gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ṣe níṣẹ́ náà fọwọ́ gbá kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́rùn tó ń fún kẹ́tẹ́kẹ́tẹ́ ní gbàjú tó ń sọ̀rọ̀ sí yàmà pé gbọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ oṣù wá bí o nígbà Jésù gorí ẹ̀ náà bá bẹ̀ sí fún níyì wọ́n bẹ̀ sí gbé níyì wọ́n bẹ̀ sí gbé níyì wọ́n bẹ̀ sí ọ̀nù ẹ̀ wọ́n bẹ̀ lè máa dọ̀bálẹ̀ fún kẹ́tẹ́kẹ́tẹ́ wọ́n dọ̀bálẹ̀ fún gan wọ́n dọ̀bálẹ̀ fún níyì bá wọnú ayé kẹ́tẹ́kẹ́tẹ́ ní kẹ́tẹ́kẹ́tẹ́ náà wọ́n aṣàkóbá lọ́wọ́ lọ́wọ́ ó ń gbé olùgbàlà mi lọ ó ń gbé lọ ó ń gbé lọ ó ń gbé lọ kẹ́tẹ́kẹ́tẹ́ tí ò rìn lórí gbogbo àwọn góòdì kankan rí ló bẹ̀rẹ̀ sí ní rìn lòun náà ń lọ lọ́rọ̀ ń lọ nínú ẹ̀ ń dùn ló ń dùn ní Jésù náà ṣe àwọn náà pariwo sádà bọ́mọ Dáfídì ìkíríkà kiri ká bẹ̀rẹ̀ sí ń ṣe wọ́n bẹ̀rẹ̀ sí ń pariwo ṣe oríṣiríṣi ṣùgbọ́n kinní kan ni tẹ́ bá ṣe ń gbọ́ gbé mi níyì Ọlọ́run ló ń gbéyàn níyì. The more you become successful in life, the more you become humble. The more you watch your tongue. Ẹlòmíì ò ní ọ̀rọ̀ ìgbéraga lẹ́nu tẹ́lẹ̀. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe ń gbé e ga, lọ̀rọ̀ ìgbéraga rẹ̀ ń pọ̀ sí. Ìyẹn ni pé you are forgotten that orí ọ̀fẹ́ Ọlọ́run lórí gbà. Mo máa ń sọ dáadáa lọ́dọ̀ mi. Tí báwo gbogbo àwọn tọ́lọ́run kó tì nígbà ẹ̀yin gan tẹ́ ẹ tiẹ̀ wà nù léyìí àgbàlagbà adult gbogbo òjò adult youth tó wà ń bẹ̀ gan adult òun gan ti ó ní tóun gan fúnra ara rẹ̀ gan láyé ara rẹ̀ kò sẹ́ni tí oníkálukú lọ̀gá nù yàrá ẹ̀. But because you are the leader somewhere, because you have been privileged to have that thing, you don't look down on others. If you want to enjoy that, you want to become that cornerstone, and you want to enjoy that, you want to serve that position forever. O láwọn customer mẹ́wàá, o ti bú márùn nù wọn. Márùn tó kù yẹn orí ọ̀fẹ́ Ọlọ́run ló máa fi tọ́jú wọn o. Wọ́n gbéṣẹ́ fún ẹ bá wa fix kínní, ẹ bá wa fix eléyìí, ẹ bá wa fix eléyìí. Ẹ̀yin lẹ ṣe fa, ẹ̀yin lẹ ṣe èsì yẹn. Ó yá yá, eléyìí pé ẹ má pè mí pa, ó ṣàn sọ̀rọ̀ sí gbogbo wọn lọ. Ọlọ́run ló gbà kẹ́ wọ́n dẹ̀ pè é rárá. Wọ́n ti wá ń pè ẹ́ fúnṣẹ́ ní ìsìn pé wá bá wa check AC, wá bá wa check fridge, wá bá wa check igbá, wá bá wa check gas. Ó wá sọ̀rọ̀ ẹ̀dí, Ọlọ́run ti sọ ẹ́ di pàtàkì gan. Ó wá bẹ̀rẹ̀ sí fi ìgbéraga díẹ̀díẹ̀. Ọlọ́run ló ń gbéyàn yìí o. Bí customer 20 bá tò síwájú ṣọ́ọ̀bù ẹ báyìí, ọgbọ́n Ọlọ́run ni kò fi attend sí wọn. Kò sẹ́ni tí Ọlọ́run ò dá yìí mọ́. Wàá lè sọ yìí nù tá a bá ti ní ìrẹ̀lẹ̀. I went to Pep one day. Mo fẹ́ lọ ra aṣọ fún mo fẹ́ yín kékeré yìí. Mo ṣe jáde kúrò ní Pep. Mo wá rí mo ṣàrí kinní náà tí bọ̀bọ̀ kan báyìí kú dání níbi bẹ́gà bẹ́ẹ̀. Please come, let me buy. Ìwọ obìnrin tí ẹni. Mo ní madam come, let me buy this for my son. Ìdí yẹn dàbí àwọn bíi Bluetooth. Máa ń bí red kékeré tiny báyìí. Let me buy this for Ìfẹ́ Olúwa. Sherry, mo ṣàn price ẹ̀ only 5,000. Mo ní I will pay for. Only 5. Mo ní I will pay for. Only 5. Money I will pay 4,000. I have 4,000 and I have that 5,000 in my purse. But mo ṣá takú pé 4,000 mo fẹ́ san. Woman bá ní mommy no. Ṣé rí bóyá bá mi sọ̀rọ̀ gan. Mo kàn ó bá mo don't worry I'll buy some other time. Mo ṣe lọ bá ẹ̀mí mọ́kàn ministers ní pé lọ bá ara. Torí kíni ó ṣe dáadáa. Ó wà dáadáa. So if you want to maintain your position, you want to enjoy that grace continuously. Bóyá in any school, you don't talk to your parents anyhow. And you are what are leaders. You are a church leader, a pastor. Even your members can push you to the wall.
sometimes I will èmi tí mo ti ẹ̀ jẹ́ ọmọ kékeré màá wá wò wáyé. But when I'm Tibetan scored, they know that I'm really, because me, I'm okay, yes, mommy is actually, she's scolding us for what we have done that is wrong. But ti ìgbéraga kọ́ ti pé ọba bẹ́ẹ̀ ni tọ́ni bá ni gbígba ni níyànjú. To maintain that position of dignity, you must continue to be humble. Nobody will bow down for a proud person. Even if they bow down for you, at the end of the day, they will eventually reject you. Bí Ọlọ́run ṣe kọ Sọ́ọ̀lù ní gbogbo àwọn èèyàn kọ, he became irrelevant in that generation. Bí Jésù ṣe bọ́lẹ̀ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ pé òun náà rán ṣakọ, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí padà. Yẹn pé Jésù ló gbé kẹ́tẹ́kẹ́tẹ́ níyì, kẹ́tẹ́kẹ́tẹ́ tiẹ̀ náà Jésù ló gbé níyì o. Jésù ló gbé kẹ́tẹ́kẹ́tẹ́ níyì. I'm this, I'm that, I'm a pastor, I'm a prophetess, I'm a kinikan, I'm a kinikan. It is Jesus that has placed that honor on you. In that office, Ọlọ́run ló gbé ẹ níyì. Nínú ilé yẹn, Ọlọ́run ló gbé ẹ níyì. Àlọ́kọ̀ ẹlòmíì á máa pè máa jẹ́ ìbólówà. Ẹ má pè mí ká, ẹ má pè mí ká, ewé lọ́pọ̀ má pè mí. Ọlọ́run dẹ̀ ti gbé ẹ níyì lọ́wọ́ ọkọ ẹ̀. Lábàásù máa fi fóònù máa bú ọkọ ẹ̀. Má ṣe bí léṣe, má ṣe bí léṣe, má pè mí kiri. Kò jealous. Ọlọ́run gbé ẹ níyì lọ́wọ́ ẹ̀ ni. Àìmọye obìnrin mi tá kú òun lé tẹ́pọ̀ kò ní bí pé bolo ti ẹ̀ dé gan. Máa dá ìbóló dé, kò ní bí. Ó wá ń padà, ó wá ń bí ẹ, ó gbé ẹ níyì. Ọkọ rẹ̀ ń jẹ oúnjẹ rẹ̀, Ọlọ́run gbé ẹ níyì débẹ̀ ni. Àìmọye àwọn obìnrin tẹ́pọ̀ ọkọ wọn ò jẹ oúnjẹ wọn. Ọkọ ẹ ló yá, ó gbé ẹ níyì débẹ̀ ni. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ yẹn jìnnà. Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó ń gùn yẹn tó fi ń sapá sókè báyìí. Ìwọ kọ́ ló wà lórí ẹ o. Jésù ló gùn ẹ, ó ló gbé ẹ níyì o. Má lo mi lálò pati, jẹ́ kí n lè jọba lókè pẹ̀lú rẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì ẹ̀ ní fògo pìtàn, ẹ̀ ní fọlá pìtàn. When the Lord has not blessed you, you were so humble. Now you are coming up, you are becoming something else. Why are you doing like this for? Is it for God? You are doing that. Tó bá ti ń gbéraga nínú ayé àwọn ènìyàn, ó sì ń gbéraga sí Ọlọ́run. Saul, agbọ́dọ̀ tán Saul lọ dáadáa. Those are people we should learn from. Saul had a very humble beginning. He started very well. But it got to a certain stage. Ẹni tó bá ti ní ìgbéraga, kò ní fẹ́ kí anybody grow lẹ́gbẹ̀ẹ́ òun. Ọ̀rọ̀ ìyàjọ wọn lágbára gan o. Bó bá tiẹ̀ jẹ́ pastor, ò ní fẹ́ kí anybody develop nínú church yẹn. Tó bá yẹ pé ọmọọṣẹ́ ló wá kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ níbi iṣẹ́ tó ń ṣe yẹn, ò ní fẹ́ kọ́ ọmọ yẹn grow. O lè máa fi pé ọmọ mi máa lóhùn lọ báyìí, àfi bí ìjà bí wàhálà bí èpè, kí ló dé? Ẹni tí ó bá ti wẹ ẹ̀wù ìgbéraga, ó máa sọ ipò ọlá náà. Bíbélì ni Ọlọ́run wo agbéraga lókèèrè, ó júbà àwọn onírẹ̀lẹ̀. To maintain this position of dignity, this position of greatness, to maintain that being a cornerstone in your family or in your workplace, or in your area, in your family, in your lineage, in your husband's family, or you must continue to be humble. Extremely humility. Total humility is very, very important. Mo máa ń kọ́ àwọn members because kí ló wà ní pé kíyàn pé yes ma, ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ sà. Wà á nítorí pé wọ́n jùlọ. No, it does not matter. Ẹ káàárọ̀ ma, ṣé ó yọrùn kan lára ẹni? Gbogbo èèyàn ló fẹ́ larúkọ mọ́ lórí. You don't do like that. Ọmọ pé ó ju àwọn lọ. Àwọn kan ọmọ pé àwọn ju ẹ lọ, ẹni tó ń respect ẹ̀yàn, ọmọ pé òun ju ẹ lọ. That's one thing that I used to think. Ẹni ẹ mọ̀ pé òun ju ẹ lọ. Common sense ẹ mọ̀ pé òun ju ẹ lọ. Common sense ẹ mọ̀ pé at least ẹ jẹ́ kí n lo àwọn ọmọ mi tó wà nílé yìí. Majority of us, àwọn ọmọ mi mo lè tó ọmọ yìí lọ, mo lè bí ọmọ yìí now. But they are not respecting me, they are respecting that anointing. So the ọmọ pé àwọn ju ẹ lọ, wọ́n kàn respect yẹn. Tó o bá ti wá gbéra rẹ ga ju ọ̀rọ̀ Ọlọ́run lọ, Ọlọ́run á wá jẹ́ kó o yẹ̀yẹ́ ara ẹ díẹ̀ lójú wọn. Ní ṣìwàwò. If somebody is in your area, nínú ọ́fíìsì, don't respect it. Hello, how you doing? How you doing? How you doing? Don't care. You to show them love. Màámi, bí màámi bá ń bọ̀, tó bá ń bọ̀ nílé, yóò ti bọ́lẹ̀ ní junction street wọn.
a máa ní àlàáfíà o àtọmọdé àtàgbàlagbà gbogbo wọn ló máa kí. I emulate that thing. Mi ò dẹ̀ ní sọnù lórúkọ Jésù. Mi ò ní sọnù. O lè máa fi pẹ́ lómi ò lè ever tẹríba. Sorry lásán kò lè sọ. Sorry lásán kò lè sọ. Débi kó máa sọ sorry fún ọmọ àbọ̀kọ̀ ẹ̀. Àwọn ọmọ kéékèèké tẹ́ ń wò yẹn gan, they deserve some sorry sometimes. Bíbélì ní ẹ̀yin òbí ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú. Ó ṣeé ṣe kó mú àwọn ọmọ rẹ bínú. Oh, okay, òun gé nǹkan lọ́wọ́ kitchen ní ìsìn. Ọ̀bẹ sáré yọ fọ̀rọ̀ ó gbá ọmọ ẹ lẹ́sẹ̀. Ṣé kò yẹ kó ṣe sorry? So sometimes àwọn ọmọ yẹn gan deserve sorry. They will learn from you. I have learned from my mother. My mother will never have issue with anyone and tell you not to greet that person. Tó bá kẹ́ni wàá jẹ mo yóò yà. But when you are having issues with anyone, you instruct your children, don't greet. Táwọn ọmọ yẹn bá jẹ́ káwọn ọmọ yẹn ṣe tó bá fẹ́ ṣe fi wọ́n lẹ̀. Ìwọ kọ́ ló máa kọ́ wọn, they can see o. Ẹni tí wàá rè ò dáa wọ́n mọ̀. Wọ́n mọ̀ dáadáa. They can choose what they want. They can choose what they want. They know what they want. They can see. Wọ́n rí ju ẹ̀gàn lọ wọ́n ló kàn mọ̀ pọ́n rí. So ìwọ kọ́ ló bá àkọ́kọ́ lanu máa listen sí wọn kó gbọ́ ọgbọ́n tó máa jáde látẹnu tí wọ́n gán gbà mí. They will give you their opinions. So please, anywhere you meet yourself, anywhere you meet yourself, you are 12 years old, older than your madam, and you answer her yes ma, yes. Ẹ dákun kí ló wà ńbẹ̀? Ó ń bọ̀ ládùúgbò, ó ń bọ̀ nù ṣọ́ọ̀ṣì. Ó ráwọn ọmọ kékeré tán ṣeré lẹ́nu gate. Come here, I love you, come here, catch to greet. Ó ráwọn ọmọ nínú compound. Ó lè ní, hello, how you doing? Good morning. Kọ́sáré wá báyìí, ó ti wá sọ̀rọ̀ ẹ̀ di tiger. You begin to shout every time. Lè kíyàn, bàjẹ́, ìwọ àgbàlagbà gan ó tiẹ̀ fi kọ́ wọn díẹ̀. Ṣebí tẹ́mi gbẹ́júbá lára màá mi mò ń sọ ni. Hallelujah o, àlàáfíà o, àlàáfíà. Gbogbo ará àdúgbò báyìí nígbà tó kú tán, gbogbo òlu ló jáde. Gbogbo òlu ló jáde. So even if you are giving out, you give out with total humility. Ẹ jọ̀ọ́ ẹ má bínú ẹ gba nǹkan kékeré yìí. Gbogbo nǹkan láyé yìí fínífíní ni o. Anywhere you meet yourself, a lot of people are watching you. They are watching your character. They are watching your steps. Whatever you can do now that can stand against you in future, má ṣe. Boss mi ni mo jùlọ. Get out with your job. What's that? You don't behave like that. And God has decided to help you in that office. But because you don't want to bow down for anyone, gbogbo àwọn tó wà ní ọ́fíìsì, gbogbo wọn pátápátá ló jùlọ. Ẹlòmíì á máa jàjẹ́ ojú orí. Please, let's spread ourselves. Becoming the cornerstone in your family, you must be humble. Becoming the cornerstone among your peers, your siblings, you must be humble. Becoming the cornerstone in the church. Ìyẹn lè jẹ́ cornerstone in the church. Yes, there are some cornerstones in the church. They come up with ideas. Oh, let's do this. Because you are now in position, you are in that position, begin to lift yourself like you are the one. It's not you. It's God. Lórúkọ Jésù, ní di ohun èlò àlòpàtì. Ẹ jẹ́ máa lọ, a máa sọ lọ́jọ́ mi. God bless you everyone. God bless you. So, ẹ jẹ́ ká gbàdúrà yìí. Àdúrà yẹn ló máa gbà sínú omi yẹn. Wàá gbà sínú ẹ̀. Hallelujah. You must be humble. God bless you. God bless you, man. God bless you. Olórí Àjọkẹ́, ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn. Ẹ má dá wọn lóhùn. Ohùn Olúwa ni kẹ́ ẹ gbọ́ lẹ́nu mi. Ṣé bóun lẹ́ ń sọ yẹ pé madam tẹ́ mọ̀ pé jùlọ. Ìgbà míì gan ẹ máa meet àwọn madam tẹ́ pé wọ́n fire. Ọmọdé ni o ṣùgbọ́n fire ni. Kò gba shit. But because you want to learn from her, you are humble. O ti mọ̀ pé yes, ẹni Ọlọ́run ti place ẹ. Ọlọ́run ti place ẹ ahead of you. You have to come down for her. One of my pastors is here. He's 60. He's 62. He'll be 63 very soon. Somebody, Pastor, why will you do that? You don't do that. You say, Mommy, I'm sorry, ma. Mommy, I'm sorry, ma. Pastor, you don't handle this thing like this. Oh, Mommy, I'm so sorry. He's my daddy, oh.
in fact èmi àtàkọ́bí wọn gan máa jọ jẹ́ age mate. He said, Mommy, no. Mommy, I'm sorry about this. Emma Binu, he's here now, he's watching me. Some of my members are here. You don't do that. You might correct one with love. God bless you, Pastor Ray. God bless you, sir. You don't. But you go leader, go shoulders, okay, bye. Nobody will respect you. You need to respect them. Kó tó lè sọ pé fẹ́ràn yẹn kan ṣe pé ẹ̀jẹ̀ bá mi gbé kínní o gbọ́dọ̀ respect wọn. Ẹ jọ̀ọ́ mà, can you help me lift this thing? Ẹ jọ̀ọ́ mà, that is the way I handle my people. Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi ṣe kínní. But you don't talk like that. You don't ridicule people anyhow. They can go elsewhere. They can go anywhere else to buy whatever they want to buy. Oh, kan ẹsẹ̀ wọn mọ́nú lé inú ṣọ́ọ̀bù ẹ pé dandan ọ̀dọ̀ ẹnìkan ti rajà. So you have to remain humble. Ọ̀rọ̀ ẹnu rẹ rẹ̀ lè. Ẹ ṣáà mọ̀ pé mi náà gba nonsense. But I make sure that gba nonsense yẹn kì í ṣe pẹ̀lú ìgbéraga o. Tọ́ni bá ni wí gbani níyànjú ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ohun tó ọmọ Ọlọ́run gbọ́dọ̀ máa ṣe nìyẹn. Kò ní tọ́ni pẹ̀lú ìgbéraga kò sọ bẹ́ẹ̀. Gbani níyànjú pẹ̀lú ìgbéraga kò sọ bẹ́ẹ̀. Kò ní bá ni wí pẹ̀lú ìgbéraga no. So please ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Ẹ jẹ́ àtẹ̀ jẹ́jẹ́. You will see a lot of people wọn àti débì kankan. Yà so ṣì wà lórí Riaza ni you are just coming up. O ti ń ṣe báyìí. No. Ibi tọ́lọ́run ṣì mú ẹ lọ ó jì gan. Kí náà máa sọ nípa rẹ̀? Mo gbàdúrà fún gbogbo wa. Ẹ̀mí tá fi máa rí Jésù. Tá fi máa rí Jésù gẹ́gẹ́ bí olùpilẹ̀ṣẹ̀ aláàánú àti olórí ọ̀fẹ́ jùlọ lórúkọ Jésù kó bà lé wa. Ẹ̀mí tá fi máa gbé ga ju ara wa lọ. Ẹ̀mí tá fi máa gbé Jésù ga ju ara wa lọ. Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún wa. Ó ní a ó gbé Jésù ga lára mi. Bí mo ṣe jẹ́ wòlíì báyìí ẹ mọ̀ pé ilé ọkọ mo wà. Ọkọ mi bá complain say darling má ti yá mú wálẹ̀ fún. Ẹ lè ẹ bá gbọ́ pé mo wá bẹ̀rẹ̀ sí pariwo. I don't do it. For the fact that I'm a pastor, I'm a prophet and yes, you call them ọ̀gá. Ẹni tó bá mi rán kásọ̀k mi. Man tó bá mi rán ràgélíà mi. He's a big man on his own. But something that tó máa ń sọ mi ìsọ́lé tí wọ́n rí o. But mo máa ń wò wọ́n báyìí. Gbogbo àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́fíìsì wọn báyìí. Yes ma ló máa ń ṣe fún yes sir. Gbogbo àwọn ọmọ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n sá máa wọ́n báyìí pé àníká tó dọ̀gà mọ̀ gan ó pẹ́. Ẹ rọra mà ní. À ń ṣe program lọ́wọ́ ní lọ́jọ́ Friday. Mommy Gloria, you are here with me. Ó kù díẹ̀ ká bẹ̀rẹ̀ program ní a ṣe ń set lọ́wọ́ fún crusade. Àìmọ̀ ìgbà tẹ́pẹ́ máa dé church ọ̀dọ̀ wa. Mi fúnra mi máa dá yín lóhùn. Mo lè ní mọ́mí ò sí ilé. Mọ́mí jáde. Ẹ lè mọ̀ pé mi ni o. Mo máa dúró sẹ́nu gate church. Àwọn kan máa kọjá. Wọ́n máa ní ẹ̀wù létí yẹn. Èmi mo wà bẹ́ẹ̀ o. Mi ì ní sọ̀rọ̀ mama wẹ̀. Máa yẹn dẹ̀ wọlé wẹ́rẹ́. Please, I want to see the prophetess in charge. Mo ní yes sir. Can you call her? Call her. She's not around for now. Mo dẹ̀ wọ́n kó sí rẹ̀ mi bí tí n bá ti tún wọnú ẹ̀mí bí tá a bá dé yẹn. Ó ti rẹ̀ mi bí a dẹ̀ máa ṣe ṣòro. Ẹni tó àwọn gbọ́n tó wà ń bẹ̀ yẹn wọ́n sáré wò pé irú driver wo ni ìyá àdúrà ṣe. Mo ní yes sir. Please drop your number. I will tell her to call you. Máa yẹn dẹ̀ wò báyìí. Gbogbo àwọn tó wà ní àyíká ọ̀dẹ̀ wò báyìí pé kí ló ṣẹlẹ̀ báyìí. Ẹ̀yin lẹ dúró yìí náà. Mo ní yes sir. N bá tún sì dẹnu gate. Yes sir. You know what? Mommy will be around very soon. Mo dẹ̀ wọ gown kékeré báyìí. Kò understand. Tó bá wọnú church wa táwọn bá sọ pé mi ìyá àdúrà wo lè mọ̀. Because you see us dancing together. Má fi ilé ayé ní anybody lára. Ọ̀gá tailor. Ó máa gbogbo àwọn ọmọọṣẹ́. Ó máa bá wọn wí tí má ṣe tí ò dáa. But yes ma ìpẹ̀lẹ́ ma. That's how to keep people in your life. Kò sẹ́yìn tí ò ń ṣọ̀gá nínú ilé ẹ̀ o. Ó ṣe gàrí ló mu ọ̀gá nínú yàrá ẹ̀. Ẹ̀mí láti máa gbé Jésù ga jura wa lọ.
ẹ jẹ́ a máa lọ bí iṣẹ́ lórúkọ Jésù kó bà lẹ́yìn. Wọ́n ti ní may God forgive me, it's true now. Ọlọ́run dẹ̀ kẹ́ mi kò fún mi ẹ máa rí mi kò fún mi sájọ gbangba. Iṣẹ́ ló yẹ kí ọ̀rọ̀ àtìyàn ká wà lẹ́gbẹ̀ẹ́ kí tí wọ́n gbẹ mọ́mì lélẹ́yìn mọ́mì tẹ fẹ́ rí rè. I mọ so many occasions like that. Man kan wá sí church wa, I did not pastor in one church lọ́jọ́ yẹn. He just came. I was standing with our secretary and pastor. Ó kàn ní hello. Ẹ bọ́ yẹ ṣe gan mo kàn ó pé kí ló ń ṣe ni. Ẹ mọ̀ pé ogun ayé ẹ̀ bá dé church. Ó ń bọ̀ wá church. Àwa tó bá lẹ́nu gate ó tún gbéraga sí wa. Ó dẹ̀ ló ní problem. Good afternoon, good afternoon. Please, can I see the pastor in charge? Ọwọ́ tó bí wá yẹn gan ọ̀n lè fi mí hàn pé mi ni pastor àwọn. Tó lọ́wọ́ tó bí wá yẹn lágbára. Labani, what happened? Where are you from? Did she give you appointment? Èmi àti secretary bá ń reply. Labani, I want to pray. I just want her to pray for me. Ṣé àṣojú kan bákan. Ṣé níbi tí mo dúró sí ẹ̀mú kò yára dákẹ́? Mo wá fi secretary ilẹ̀ kó máa dá lóhùn. Wọ́n wò bẹ́ẹ̀. Labani, mo wá bí lórí ìdúró yẹn. Mo bí lórí ìdúró ní, can I pray with you? Ó ní no, I want to see the pastor. Secretary mi dẹ̀kẹ̀rẹ́ ọmọ island ni wọ́n. Ara mo balẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ mo ṣáà ń pinch wọn pé calm down. Mo ní okay, she's not around though. Mo ní can I pray with you? Ó ní no, excuse me. Ló bá tún ṣojú báyìí. Nígbò ya. O ò ní ṣe áńgẹ́lì rẹ mú o. Tó bá ti ráńgẹ́lì ẹ̀ wá dàmú. Nígbà tí wọ́n rí kó dẹ̀ pé wọ́n tẹ̀lé má ní débi ni scarf mi kékeré yẹn náà mo kó ra fi sórí mo bá ní okay if you cannot wait, if you cannot allow us to pray with you, please, pastor is not around now, will you come back? I want to drop tight. I'll come back. You cannot pray for me. That means that he was seeing me as, you know, he doesn't know that when I'm in the poster, I become big. I don't know how they do it. But when you see me one-on-one, I'm so small. I'm small in stature, but I know my God is mighty. Mo dẹ̀ ra wo báyìí. Ó dẹ̀ wọnú church, ó drop tight. Ìgbà tó lọ gan kò kí wa o. Kò kí wa, ń ṣe ló ṣàkàrà jáde báyìí. Mo ní yes. Ó wá gbàdúrà lóòótọ́. Níwájú májẹ̀mú ọ̀run. Bí mo ṣe ń kúrò ní church, máa dé First Bank báyìí, ẹni tó jẹ́ landlord wa gangan ó mọ ẹni yẹn rí. Mo wá pàdé wọn ní First Bank. Ìyẹn bá ní ìyá àjọ ẹ káàsán mà, ẹ pẹ̀lẹ́ mà. Ìyẹn bá kí, ìyẹn dẹ̀ ní ó mọ̀ yàn kí gan, ẹ pẹ̀lẹ́ mà, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́, ṣé wàhálà yóò pọ̀ jù báyìí. Ìyẹn bá kí mi má tún gbàdúrà fún yẹn títí pé God bless you sir. Ló bá lanà lẹ̀ báyìí. Bó ṣe wọlé. Èmi náà yára gbójú mi sẹ́gbẹ̀ẹ́. Mo wá farabalẹ̀ gbàdúrà fún máa yẹn dáadáa. Nìyẹn náà mú àmì ní títì lẹ́gbẹ̀ẹ́ títì bẹ̀ lórúkọ Jésù ẹ ra àánú gbà. Ó bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn ìfà fẹ́ lè kọ́ sí traffic. Bí mo yín bá yín sọ̀rọ̀ mi ò fojú mi kàn mọ́. Láyé ẹ̀ tó bá tún lọ church bò mí. Báyìí kó máa kọrin ló bá rí lẹ́nu gate. Á fi sùúrù sí. So anywhere you meet yourself, you must. Because you don't know who your angels is. He missed it. Tight here, mo fi ra Pepsi fáwọn èèyàn ni. I'm telling you. Because he brought that tight with pride. Bóyá owó yẹn ṣe wo account ẹni so ó kàn wò pé ẹ jẹ́ nǹkan wá pastor kan lọ kó kàn ṣàmì ládùúgbà kí n dẹ̀ drop. So owó yẹn ló drive ẹ̀ dé church. Ìgbéraga yẹn ló tẹ̀lé dé church. So tight ẹ̀gbọ́n ò tiẹ̀ wá ju èmi gan lójú. Mo gbàdúrà a ó gbé Jésù ga lára mi, ẹ jẹ́ a máa lọ. A ó gbé Jésù ga lára mi. Àìmọye àwọn tó máa wá sọ́dọ̀ wọn ní àwọn tí rò pé bí ìyá ńlá kan la fẹ́ wá bá ní. Bó bá tiẹ̀ tó ìyá ńlá àgbàlagbà àwọn àgbàlagbà yẹn gan wọ́n ti ń fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ sínú ìrìn àjò ayé wọn. Ọmọ tá bá àgbàlagbà tí yẹn bá máa respect òun náà ṣe kí ni
á fi ìwà tútù sí. The milk. Meekness is very very important for all the children of God. A ó gbé Jésù ga lára mi, a ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga. Ẹ jẹ́ àjọkọrin yẹn. A ó gbé Jésù ga lára mi, a ó gbé ga, a ó gbé Jésù ga lára mi, a ó gbé Jésù ga lára mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o. A ó gbé Jésù ga lára mi. Ìwọ ńkọ́? A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o. A ó gbé Jésù ga lára mi. Ẹ ṣí omi yẹn. I refuse to remain like this. I will move to my next level of greatness in the mighty name of Jesus. I refuse to remain the same. Ayé mo kọ̀ láti wà bákan náà mọ́. Mo tẹ̀síwájú wọnú ògo tuntun. A ó gbé Jésù ga lára mi. Gbàdúrà yẹn sínú omi yẹn. Mo kọ̀ láti wà lójú kan bí omi adágún. Mo kọjá lọ sí ìpele ògo tó kàn. A ó gbé Jésù ga lára mi nínú ilé mi. Àṣẹ wà lórí omi púpọ̀. Wọ́n láì tó líla ìkà òtábà líla ìṣàfihàn. Aikiruya leka ujavali ta uvalamani himani karoba le hisatuli hina lo kaufele himino. Gbà sínú ẹ̀, mo kọ̀ láti wà ní ipò ojú kan. Mo kọjá lọ sí ìpele ògo tuntun. A ó gbé Jésù ga lára mi. A ó gbé Jésù ga lára rẹ̀. A ó gbé Jésù ga ní ilé rẹ̀. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o. A ó gbé Jésù ga lára rẹ̀. Mo ní a ó gbé ga, a ó gbé Jésù ga ní ilé rẹ̀. A ó gbé Jésù ga ní ilé rẹ̀. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o. A ó gbé Jésù ga lára rẹ̀. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Mo ní ó dá mi kò dá mi sí lásán. Ó dá mi láti wá ṣògo. Lórúkọ Jésù, àṣẹ ìtura kó wọnú omi yẹn lọ. Nínú omi adágún tó wà, lórúkọ Jésù ó yá jáde. Mo wí bó ti mu omi yẹn, ayé rẹ gba ògo tuntun. Nínú ayé rẹ a ó gbé Jésù ga. Nínú ilé rẹ a ó gbé Jésù ga. Àmì bákan náà ni ọba àwọn ọba palẹ̀ rẹ̀ mọ́. Omi yẹn ó máa ṣiṣẹ́ agbára. Ó máa ṣiṣẹ́ ìbùkún. Ó máa ṣiṣẹ́ ìdáǹdè. Ó máa ṣiṣẹ́ ìtúsílẹ̀. Gbogbo ènìyàn á rí ògo Ọlọ́run nínú ayé rẹ. Ó ti rí bẹ́ẹ̀ ní orúkọ sí Baba, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. God bless you, everyone. Let's just say thank you, Jesus, for this morning. Thank you, Lord Jesus, for this morning. Thank you, Lord Jesus, for today. Daddy, we celebrate your holy name. Daddy, we appreciate you for this morning. Ẹ ṣé alágbára. Ẹ ṣé alágbára. Ẹ ṣé olóore. Ẹ ṣé olóore. Ẹ ò gbà Sátánì láàyè
láti báyé wa jẹ́. Ẹ ṣé olóore. Thank you Jesus for this morning. Ẹ jẹ́ a máa gbé orúkọ Ọlọ́run ga. Olúwa ó ṣé, Olúwa ó ṣé. Ọjọ́ tó tójú mi gòkè ló tún fẹ́ lọ́wọ́ ìṣó. Ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé, àtóbi jù ẹ ṣé. Thank you Jesus. Ọjọ́ tó tójú mi gòkè ló tún fẹ́ lọ́wọ́ ìṣó. Thank you Lord Jesus. Ayérayé ẹ ṣé. First timers, it's my first time of worshiping with you in the house of peace. Please let's see your hands so we can celebrate you. If it's your first time for joining us, let's see you, let's see you, let's see you, let's pray with you. First timers, you are welcome to the house of peace. You are welcome. We love you, we celebrate you, we appreciate you. We celebrate you. God bless you. God bless you, first timers. All our first timers, you are welcome. You are welcome in the mighty name of Jesus. God bless you. God bless you. God bless you. So always join our morning devotion. Monday to Saturday, 6 a.m. Nigeria time. Evening devotion, 7:30 p.m. Nigeria time. Emma, join while we celebrate you. You are welcome to the house of peace. So God bless you, everyone. God bless you. God bless you. God bless you. We appreciate you. We love you. We celebrate you. Thank you for joining us. So God bless you, everyone. Everyone. Madam Oluwatoyin is your first time. We welcome you. Madam Toyin, you are welcome. You are welcome to the house of peace. We celebrate you. Michael Shegun, you are welcome, sir. God bless you. God bless you. God bless you for joining us this morning. So join us. Oh, your birthday Sunday. Congratulations, you are welcome. You are welcome, you are welcome. God bless you, God bless you. All our first timers, we celebrate you. Adelaye, God bless you, everyone. So announcement yet in Lobaye. God bless you, everyone. God bless you, everyone. We appreciate you. We celebrate you. Madam Toyi, everyone. We are saying welcome to the house of peace. So always join us Monday to Saturday. Monday to Saturday, morning devotion, 6 a.m. Nigeria time. Hallelujah. So evening devotion, 7:30 p.m. Nigeria time. Our anointing service is tomorrow morning. Please, let's join very early. Madam Oyebisi Ajao, God bless you, ma. You are welcome to the house of peace. God bless you for joining us. We appreciate you. God bless you. God bless you. Amen. Mr. Jibril, they might be no see me. Check gbọ́. Olúwa jọ̀ọ́ jẹ́ rántí máa pè yín ní sí láti ṣe tán. Ẹ má bínú sí mi, ṣé gbọ́. So please, we are welcome to the house of peace, everyone. The first timers, we are welcoming you. So let's congratulate ourselves as we share the grace in fellowship. Ẹ má gbàgbé prayer tá fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀la o, nírọ̀lẹ́ ọ̀la. Don't forget the prayers we are starting tomorrow evening. That's Wednesday evening. Yes, subscribe to our YouTube channel. Subscribe our Instagram, House of Peace on YouTube, House of Peace on Instagram. Join us, join us, join us. It's the house of prayers. Let's pray together. Lord, you are blessed for joining us in the name of Jesus. Congratulations, everyone. Let's share the grace. May the grace of our Lord Jesus Christ, the love of God, the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall be in the house of God forever and ever. Amen. Hallelujah. Meje. Hallelujah. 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 Yes, we are starting on Wednesday afternoon. So you might not see my face from Wednesday evening. I'm at Paris Casino showroom first Friday, one night of secrets. This Friday. So please join us in that fasting and prayers. Congratulations, everyone. God bless you. Join us for anointing service tomorrow morning. God bless you. God bless you all. I have to go now. So, ẹ jẹ́ a ní nice day. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Ẹ̀sà Jíbọ̀rọ̀ lè báwo lára yín. Èṣù ti pò fún Olúwa ṣeun. Ọlá máa borí ọ̀tá. Ogun ayé ò ní borí wa. Lágbára Ọlọ́run. Tó gbèjà mi.
God bless you, Madam Oriofe, Olori Ajoke, God bless you, ma. Mommy Ibironke, God bless you, ma. Madam Joy, God bless you, ma. Madam Asisat, God bless you, ma. Madam Elizabeth, you are blessed. Damiti, God bless you, ma. Madam Sidkat, God bless you, ma. Madam Oriyomi Alaba, God bless you, ma. I can see us all. Announcements don't drop here. Madam Rose, God bless you, ma. Announcements, prayer for February and Wednesday evening. Please go through the announcement and pick it. Madam Dauda, God bless you, ma. Madam Toyi, you are welcome to the house of love, house of prayer. God bless you. God bless you. Emma Rikwe, I want to call on share number. Call Prophetess Lawrence on this line. You all know my number. Don't follow them. You all know my number. I don't even like that idea. They don't like to give number me back. That's why I'm back. But see what's my share. Nígbà tó ti lọ share numbers pé àwọn lélẹ̀ Olúwa ṣe mo Mr. Ajeborode ní oníwá yín tí ogun ayé ò ní borí yín lágbára Kristi lágbára Ọlọ́run ogun ayé ò ní borí yín ọlọ́run ti ṣe òní gbé yín mọ́. Olúwa ṣeun, yes. Olúwa ṣeun, Olúwa ṣeun. Madam Aderonke, God bless you too, ma. Ṣé gbà bọ́dé. Mr. Balogun, God bless you, sir. Àwọn tí ń pa kádàrádà, wọ́n máa ṣe rí mi gbé ṣe. Kálẹ̀ sọ mí jòwúrọ̀ lọ. So ẹ jẹ́ kí n máa lọ báyìí. God bless you all. So have a great day. Till drop prayer request wa o. Please let's quickly drop our request. Ẹ má dẹ̀ yẹ ká gbàgbé ó ṣe pàtàkì kan láàrin ọjọ́ mẹ́ta yìí. It's very important. So please drop your prayer request before you go. God bless you. After devotion, after anointing service tomorrow, I'm going to 3 p.m. or so. Good morning, Madam Obadairo, Dickness Obadairo. Good morning, ma. God bless you, ma. Amen. Thank you, Mommy Joy. God bless you, ma. Mi ò rí Madam Anoluwa pọ̀ lórí wa o. Kí ló dé bí àṣírí? Please let me check her, ma. Olórí Àjọkẹ́, I love you, ma. Ẹ jẹ́ àṣẹ jẹ́jẹ́ o. Ọlọ́run wà pẹ̀lú wa. Oh, that's finished. Orúkọ Jésù. Ayérayé kó ya omi yẹn sí mímọ́. Omi yẹn kó ṣiṣẹ́ agbára, kó ṣiṣẹ́ ìdáǹdè, kó ṣiṣẹ́ ìtúsílẹ̀, kó ṣiṣẹ́ àánú. Ẹ máa rí parẹ̀ sí rere. Lórúkọ Jésù ẹ lọ di pàtàkì igunlé. Jésù Olúwa wa. Amen. God bless you. Let's drop a prayer request. Madam Oriofe, I love you too, ma. God bless you, ma. God bless you, ma. Happy Easter in advance. Aku mora ọdún Easter. Abawa láyọ̀ lórúkọ Jésù. Friday ni Good Friday. Sunday ni Easter Sunday. Monday ni Easter Monday. Okay, thank you, Mommy Joy. Ẹ bá mi check wọn. Tí o bá sí ìbéèrè, I have to go now. God bless you, everyone.
you, God bless you, God bless you. Once again, we say thank you, Jesus, for this morning devotion. Glory be to God in the highest. Thank you, eternal rock of ages. Bá a ṣe Ọlọ́run kún abá wa lọ. Ọlọ́run kò dì yín lámòrè. Gbogbo ayé ò ní borí yín o, ẹni tó julẹ̀ mọ́lẹ̀. Ẹ lọ rí àánú gbà ní gbogbo ọ̀nà. Jésù Olúwa wa, amen. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin arúgbó wa tẹ̀ wá lé. Ẹ ní ṣàárẹ̀ o. Ẹ̀yin bàbá, ẹ ní ṣàárẹ̀. The Lord will renew your strength. Lórúkọ Jésù, okun àti agbára pípé. Ọlọ́run bá mi fi fún yín. A ní dààmú lórí yín, ẹ̀yin náà ní dààmú lórí wa. Ẹ̀mí gígùn àti àlàáfíà Ọlọ́run fi fún yín. Orúkọ yín ṣe máa jèrè. Ẹ ní ṣàṣedànù. Ẹ ní jẹ́ ọmọ nínú àìsàn lórúkọ Jésù. God bless you all. So get a nice day, bye. Ènìyàn ṣòro. Please, anointing service láàárọ̀ ọ̀la 10 minutes to 6 la máa bẹ̀rẹ̀. In fact, ẹ jọ̀ọ́ ṣá lè ráyè by 5 bá mi lóòfin yẹn. Because ọ̀la yìí I love you too ma. Oh my God. Ọmọ Adébáyọ̀ ẹ wo ọ̀la yìí ní birthday daddy wa tán ní Seraph TV. Tomorrow is his birthday. So a dẹ̀ máa kọ oríṣiríṣi orin fún wọn lórí page yẹn. So we are going to be holding the anointing service here. But please, can we meet up? Charlie, ṣé wà convenient for wa ní 5 a.m. láàárọ̀? Ṣé wà convenient for wa ká pàdé ní 5 a.m.? Can we try? Because before 6, I need to be somewhere. Even gan tí bá ti bẹ̀rẹ̀ ní 5 yẹn báyìí, inú mọ́tò máa ti máa ṣe program yẹn lọ tá máa fi dé. Mo fẹ́ sáré lọ sí Ìkòròdú. Mo dẹ̀ gbọ́dọ̀ padà before 3. Tí ò bá ti lè work, ṣó possible 5 a.m. láàárọ̀ ọ̀la. 5 a.m. láàárọ̀ ọ̀la. A dẹ̀ parí ẹ̀ ní exactly 6 a.m. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ a try. Ṣé rí dáàdì mi ò gbọ́dọ̀ má tún celebrate wọn? Lọ́la yìí, ọ̀la ni birthday wọn. A máa jọ máa celebrate wọn. So can we try? Can we try? Mi ò fẹ́ kó wọnú ara wọn. God bless you, madam dada. Gbẹ̀yìn tẹ́tí ń dá mi lóhùn yẹn ṣé mo dúpẹ́. 5 a.m. Kò ní rí bẹ́ẹ̀ next time. Ó tún di next year kó tó rí bẹ́ẹ̀. Torí pé a máa rọ́dún. Ẹ jọ̀ọ́ ẹ try. Alarm ti àárọ̀ la fún anointing service ẹ gbé sí 5 a.m. Ẹ jọ̀ọ́ God bless you gbẹ̀yìn tẹ́tí bá mi adjust time yẹn. Ẹ ṣé mo dúpẹ́ ojú òní tì yín. Torí pé iṣẹ́ pọ̀ lọ́la ẹ mọ̀ ká tún máa bẹ̀rẹ̀ prayer lọ́la. So I need to adjust those things so that I'll be able to enter before 3 o'clock. God bless you, Mr. Alabi. Okay, Madam Alabi Omolola. God bless you, Madam Aderoke. Madam Bumi, every one of us. God bless you, Madam Dauda. Everybody. Àtàwọn tó sì lọ́nà mọ̀ pé I will reach them. I will reach them. I will drop the announcement on our page so you can go through it. Ẹ jọ̀ọ́ 5 a.m. 5 a.m. láàárọ̀ láì. Ẹ jọ̀ọ́. Anointing service yẹn máa bá wa lọ́nà ni. Ó máa bá wa lọ́nà ni. Ọ̀nà ló sì máa bá wa. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ọlọ́run á gbà fún wa. God bless you ma. So ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ẹ má bínú sí mi ṣe gbọ́, let's adjust it that way. So just for tomorrow ẹ jẹ́ àṣẹ báyẹn ṣe gbọ́, ẹ ṣé mo dúpẹ́ o. So màá drop announcement yẹn. Madam Rose, God bless you ma. Ẹ ṣé mo dúpẹ́ káàdì ẹ̀ tètè join 5 a.m. I will drop the announcement 5 a.m. to 6 a.m. láàárọ̀ ọ̀la. Òkúta ayé sọ pé kò lè dúyọ̀ lára mi o, ẹ̀gẹ̀rẹ̀ ó kàn mí o. So ẹ jẹ́ máa lọ. God bless you, Madam Ẹ̀mí lọ́lọ́run Sẹ́lẹ̀. God bless you, ma. It's your first time. We are glad to see you. Madam Susie, God bless you, ma. Okay, so please 5 a.m. tomorrow morning. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ojú òní tiwa, the Lord will strengthen us. Ẹ jọ̀ọ́. Mo máa ṣe ṣóòrù lálẹ́ yìí. Tí
bá ti ń bọ̀ láti bí jíba ìgbà inú àná tí service la máa dé sí so ó máa bá wa lọ́nà tá a máa fi débi tá à ń lọ yẹn ọlọ́run á gbọ́ tiwa o ojú òní tiwa please try to share the link and invite more people to join us gbogbo ẹ̀yin tẹ́ lọ ń share link yẹn báwọn èèyàn pé follow this page God bless you for doing that you are really helping people a lot and àwọn èèyàn dẹ̀ ń dúpẹ́ gan pé no I thank God because this person shared the link with me so I celebrate you God bless you a ó rí ògo ọlọ́run ojú òní tiwa God bless you all. Kenny, great day. Bye.